this evening again. Bàbá wa dúpẹ́ lọ́wọ́ yín fún ìrọ̀lẹ́ yìí. Come and teach us. Ẹ wá kọ́ wa. Holy Spirit, Ẹ̀mí mímọ́, open our understandings tonight. ẹ ṣí òye wa ní ìrọ̀lẹ́ yìí. Jẹ́ kára wa balẹ̀. Because to humble, Ká gbọ́, that we may hear kó yé wa, and we understand. kó lè mú èso jáde. That we bring forth. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gbàdúrà. Amen. We pray. The parable of the sower continues. Òwe afúrúgbìn ń tẹ̀síwájú. The idea of this parable as a whole is that as the same grain yielded variously according to the character and preparation of the soil which receive it. Ní àkótán, òwe yìí ń jẹ́ kí a mọ̀ pé gẹ́gẹ́ bí èso kan náà ṣe ń so oríṣiríṣi gẹ́gẹ́ bí ìwà, ìṣe àti ìmúrasílẹ̀ ilẹ̀ tí ó gbà á. So the same word of truth produces various effects according to the way in which it is received. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ òtítọ́ kan náà ní ipa olóríṣiríṣi lórí ẹni tí ó gbọ́ ọ gẹ́gẹ́ bí ọ̀nà tí ó fi gbọ́ ọ àbí gbà á. Tá à ń mú jáde. What we are trying to bring out here. Oríṣi ilẹ̀ mẹ́rin ni Jésù sọ̀rọ̀ rẹ̀ nínú òwe tí a ń kà yìí. Jesus talked about 4 different types of soil in this parable. Ohun tí kankan gbé jáde ó ṣe yàtọ̀ sí ara wọn. What each soil produces is different from one another. Bákan náà ni The same way, ọ̀rọ̀ ìrere kan náà tó bá ti ń jáde sí wa. this word of gospel coming out to us, Etí tí a fi gbọ́, the way we perceive it, ọkàn tí a gbà sí, how we receive them, òun ló máa sọ èso tó máa mú jáde nínú ayé wa. will determine the fruit that it will produce in our life. Ìyẹn ni pé oríṣiríṣi èso ló máa mú jáde. Which means it brings out different kind of fruit. Ìyẹn wá dúró lórí ọkàn tí a fi gba ọ̀rọ̀ náà àti títí a fi gbọ́. That now depends on the way we perceive the word and how we receive it. Bẹ́ẹ̀ni náà ṣe mọ̀ pé As we all know, oríṣiríṣi etí la fi ń gbọ́rọ̀. different way people perceive word. Nítorí ẹ̀ ń fa oríṣiríṣi etí ni pé ipò tí ọkàn wa wà nígbà tọ́rọ̀ ń jáde sí wa. These different perceptions depend on the situation in which our heart is. Èèyàn lè wọnú ilé báyìí kó ní ẹ káàárọ̀ o. Someone may just come and say good morning. Etí tí a fi gbọ́ ẹ káàárọ̀ yẹn á yàtọ̀ síra. The way we perceive that voice will be different. Torí ọkàn wa ló máa sọ bí ìtumọ̀ ẹ káàárọ̀ yẹn ṣe jẹ́. Our hearts will determine the meaning, the real meaning or the interpretation we give to that good morning. Òun ló jẹ́ kí Yorùbá máa ń sọ pé pẹ̀lẹ́ lákọ ó lábo. That is why the Yoruba will say when people greet you, the way you perceive them, it's quite different. That depends on your heart. There's nothing wrong. Hello there. Ṣùgbọ́n bí ọkàn wa ṣe rí. But the condition of our heart at that present time, we now interpret that
greeting in different so ways. nǹkan tí ẹ̀kọ́ yẹn mú jáde nìyẹn pé That is the main thing this ọkàn tí a sermon fi is gbà trying to bring ọ̀rọ̀ out. yìí The way we perceive or we accept this word, ọkàn tí a gbà ọ̀rọ̀ yìí rere sí the heart that we perceive, that we receive tó máa it sọrú into, èso tó máa so. will determine the type of fruit it will produce. níbi tá a kà yìí Where we just read, ilẹ̀ ò jẹ̀bi tàbí kílẹ̀ gba ìdájọ́ sórí the land has no fault or the land cannot be judged. ṣùgbọ́n ọkàn wa But our heart, bóyá ilẹ̀ yẹn jẹ́ ilẹ̀ tí a tẹ̀ mọ́lẹ̀ tàbí ilẹ̀ ègún tàbí ilẹ̀ òkúta is stony land or accursed land or the one that has been worked upon. kò ní àlàyé kankan ṣe The land has no explanation. ṣùgbọ́n àwa gangan But we ourselves la máa jẹ̀bi will be guilty tí a bá fọkàn rere gbọ́rọ̀ náà. if we don't receive the word with good heart. a ò lè dá ẹ̀là yẹn lẹ́jọ́ We can't condemn that land or ṣùgbọ́n judge it. àwa la máa gba ìdájọ́ We will receive the judgment bí a ò tarabalẹ̀ gbọ́ ẹ̀kọ́ dáadáa. that we are not patient enough. ọwọ́ to a ò listen lè to béèrè the- lọ́wọ́ ilẹ̀ We can't question the land pé ìwọ ilẹ̀ that you. ò ṣe mú èso rere jáde. Why don't you produce a good fruit? ṣùgbọ́n ọwọ́ wa la ti máa béèrè. We will be asked or questioned ìgbà tí ayé wa ò bá létò bó ṣe yẹ kó létò. when our life is not that fully organized. torí ọkàn tá a fi gbọ́rọ̀ ló da ayé rú. Because the way we receive the word bring about the so confusion. ẹni tó bá fẹ́ káyé òun tò dáadáa. Anyone that wants the perfect organization of his kó life, farabalẹ̀ lábẹ́ ẹ̀kọ́. let them calm down under the teaching. kó farabalẹ̀ kó fetí gbọ́. Let them hear kó fọkàn bá lọ. and follow them with their heart bí oní nǹkan ṣe gbé kalẹ̀. as the speaker continue to speak. bàbá pétérù ló sọ níbì kan. Our father Peter said it ó somewhere. ní ìsọtẹ́lẹ̀ kò ní ìtumọ̀ ẹ̀kọ́ kankan. He said prophecy has no secret meaning. ó láwọn bá wọn wòlíì sọ̀rọ̀ We talk to the prophet, gẹ́gẹ́ bí a ti mí sí wọn nípasẹ̀ mẹ́mẹ́mọ́. depending on the inspiration each of them receive from the Holy tí a Spirit. bá ti wá ń fún ẹ̀kọ́ ní ìtumọ̀ ìkọ̀kọ̀. If we are now given wrong interpretation or secret interpretation to mean kò ní mú èso tó yẹ kó mú jáde. it won't produce the right fruit. a ò gbọ́dọ̀ gbé kọjá ibi tó ní nǹkan sọ́dé. We should not use it more than what the speaker says. ìyẹn ni pé ká má fún ní ìtumọ̀ That if kọjá we ohun should not tó ní give nǹkan fún ní ìtumọ̀. any other interpretation more than what the speaker tí a bá ti says. fún ní ìtumọ̀ tí ò yẹ ká fún. When we give them wrong interpretation, tí a bá ti ṣinú rò. when we mistake, èso tó yẹ kó mú jáde kò ní mú it jáde. won't produce the right fruit. mo ti sọ lé lójú wa rí. I've said it before us. fún àpẹẹrẹ nínú ìwé ìfihàn orí kẹtàdínlógún. For example, in Revelation chapter nígbà tí 17, wọ́n rí ẹranko oníwo méje olórí méje. when the Bible wo was talking kékeré kan wà about the láàrin àti beast bẹ́ẹ̀ of bẹ́ẹ̀. 7 horns and 7 heads, ìgbà and tí Jésù olùgbàlà the fún ara ẹ̀ 200 máa means, túmọ̀ rẹ̀. when Jesus will interpret this orí méje yẹn that ó 7 ní heads, òkè méje. he said there are 7 ó mountains, dẹ̀ túmọ̀ rẹ̀ ó ní ọba méje sì ni wọ́n. and he said there are 7 kings. tí a bá wá ti kúrò níbi tí túmọ̀ tán bí àwọn kan ṣe máa ń sọ nígbà tá a wà ní kékeré lọ́mọdé àwọn olùkọ́ Like ni pé some wọ́n ti sọ́dọ̀ people ní o. do say it when we are still young, even pé till today, òkè méje yẹn Róòmù náà ń sọ̀rọ̀ nípa rẹ̀. that 7 mountains they were talking about Rome. ìgbà tí Jésù sọ pé Róòmù àbó Jesus wíbẹ̀ didn't talk about òkè Rome méje there. ọba méje sì ni wọ́n. 7 mountains and there were 7 kings. pé márùn ti kú 5 has died. ìkan ló ń ṣèjọba lọ́wọ́ 1 is ruling. ìkeje ò tí ì dé. The 7th is yet to come. ìkeje yẹn nígbà tó bá dé ìkẹjọ á tinú ẹ̀ jáde. When the 7th eventually comes, the 8th one will come out of that 7. àlàyé yẹn yé nìyẹn régérégé. That explanation is clear ìbùkún táwa enough. lè wá fún níbẹ̀ ni pé ọba márùn wo ló ti kú. The thing we can talk ọba about that márùn wo ló ń is ṣe ìjọba who are those lọ́wọ́lọ́wọ́. 5 kings that has gone, Èwo ló ń and bọ̀ which tí one ò is tíì ruling, dé? which one is Kò jù coming bẹ́ẹ̀ that lọ. is yet to come, period. kò jù bẹ́ẹ̀ lọ. ìka wa máa sọ pé Róòmù lórí But for méjì. us to be saying that 7 head is Roman, wọ́n túmọ̀ ẹ̀sùn ànẹ̀sẹ̀ tó jẹ́ pé fìlà orí Róòmù gangan fìlà orí pápá Róòmù gangan ni wọ́n túmọ̀ ọbẹ̀ yẹn sí. they even give the interpretation to the ẹni bá extent dẹ̀ that ti ṣe yẹn ayé rí that adágún. of that papa is that so wọ́n ti túmọ̀ rẹ̀ pé póòpù tó wà ní Róòmù ni wọ́n ń sọ̀rọ̀ nígbà pé òun ní aṣọ. They said the Pope in Tí ò Rome dẹ̀ ṣe òun ní is aṣọ. Roman is the Antichrist, and which is not.
àtàwọn ẹsẹ̀ méjì bíbélì bẹ́ẹ̀ ta máa ń ṣe and ìtumọ̀. some Bible verse which will give wrong interpretation. ká farabalẹ̀ fún ní nǹkan. We should be patient. Yorùbá ní with the àìmọ̀nà owner. ń jọ lọ́gbà. You cannot be wiser than the owner of the ká land. ṣe ọkàn wa payá. Let's open our ká heart. má gbàgbé We shouldn't forget. pé èrò rere lọ́lọ́run ló lé wa lórí. God has a good thought towards kò us. robi lé wa He's lórí. not thinking of evil ó fẹ́ ká yé wa towards dáa us. kí gbẹ̀yìn wa ó He lé. wants a better thing for Ọlọ́run ò us. lè ṣe wá ní kàn God rárá. cannot wicked us. ọ̀rọ̀ àlàáfíà ló ní fún wa. He has a word of peace ẹ for má tó us. gbàgbé. Don't forget. mo tẹnumọ́ lọ́jọ́ I Sunday. emphasize on that. on Sunday. ìrere kó nǹkan méjì bá ènìyàn. Gospel brought about ayọ̀ peace, àti àlàáfíà. joy, and ìkẹta kọ́lọ̀ ń kó gbogbo. the third one for the glory of tí Ọlọ́run fẹ́ God to gbogbo receive nínú glory. ayé rẹ. God wants to receive glory in your life. èṣù ò ní gbogbo nínú ayé rẹ. Satan will not receive glory in your life. Ọlọ́run wá fẹ́ kó o láyọ̀ God wants you to be kó o joyful dẹ̀ lálàáfíà. and have kọ́kàn ẹ peace, sinmi. and for you to have rest, lálàáfíà bá ọ. for peace to Kó o reign in your láyọ̀. life, for you to be tó bá ti joyful. ń láyọ̀. Once you are joyful, ó yàtọ̀ sẹ́nu dénú o. it's quite different from being happy. tó bá ń láyọ̀. tó o When you have sinmi. joy and you tó o rest, lálàáfíà. you have peace, Ọlọ́run á máa gbogbo. God will be receiving glory. so gbogbo ọ̀nà tí Jésù fi ṣẹ̀kọ́. All the way Jesus used to teach the sermon. tàbí àwọn àpọ́sítélì tó gbé ẹ̀kọ́ jáde. Or the apostle that bring out wọn all ò these di sermons, ẹrù lé wa lórí. they never had to our load. kí ni wọ́n wá sọ ẹrù orí wa kalẹ̀. Instead, they take away our load. wọ́n gbé ìlànà kalẹ̀ bí a ṣe máa gbé àjàgà orí wa kalẹ̀. There was a laid down procedure how our burden will be put down. àwọn ìlànà yẹn ò dẹ̀ nira. All these procedure are not that difficult. kò gba nǹkan kan lọ́wọ́ wa. It doesn't take us kò anything. béèrè nǹkan kan Not lọ́wọ́ wa. requesting for anything from us. kákan máa bọ̀ lọ́dọ̀ Just for us to come to So Jesus ká our máa Savior farabalẹ̀ dáadáa. and patiently come to Him. ká má fi ọkàn búburú gba ọ̀rọ̀ náà. We shouldn't receive the word in the wrong way. lórúkọ Jésù yóò dára fún wa. It will be well with us in Jesus' name. so à ń tẹ̀síwájú I'm moving forward. nínú oríṣi ilẹ̀ mẹ́rin. We are moving forward and the 4 different types of. a ti sọ̀rọ̀ irúgbìn lẹ́bàá ọ̀nà. We've talked about the plant by the roadside or the seed by the roadside. ìyẹn la sọ̀rọ̀ lé lórí lọ́sẹ̀ tó kọjá. We talked about that last week. apá kejì tí a ń lọ lónìí. The second a sọ̀rọ̀ part we díẹ̀ are going. bí Ọlọ́run bá ṣe gbà wá láàyè lórí irúgbìn lórí àpáta. The seed upon the rock. àwa gbẹnulé irúgbìn láàrin ẹ̀gún a ò lè parí ẹ̀. And we talk about the seed among thorns. nù So Matthew we may not be able to finish orí that. ìkẹtàlá In Matthew chapter 13, ẹsẹ̀ karùn-ún sí ìkẹfà. verse 5 and 6. Matthew orí ìkẹtàlá Matthew chapter 13, ẹsẹ̀ karùn-ún sí 5 ìkẹfà. and 6. díẹ̀ sì bọ́ sórí ilẹ̀ àpáta. díẹ̀ afúrúgbìn ń fúrúgbìn The sower ẹ padà sí ẹsẹ̀ kẹta. kò lè ó sì fi òwe bá wọn sọ̀rọ̀ ohun púpọ̀. Bẹ́ẹ̀ni. He told them many things in parables. ó wí pé sìn wò ó afúrúgbìn kan jáde lọ láti fúrúgbìn. A sower went out to sow. bí ó sì ti ń fún díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà. And as he sowed, some seeds fell by the roadside. àwọn ẹyẹ sì wá wọ́n sì sà á jẹ. And the birds came and ate them up. díẹ̀ sì bọ́ sórí ilẹ̀ àpáta. Other seeds fell on rocky ground. níbi tí kò lé erùpẹ̀ púpọ̀. Where they had not much soil. wọ́n sì sọ jáde lọ́gán. And at once they sprang up. nítorí tí wọn kò ní ìjìnlẹ̀. Because they had no depth of soil. nígbà tí òòrùn sì gòkè. But when the sun rose, wọ́n jóná. They were scorched. nítorí tí wọn kò ní gbòǹgbò wọ́n sì gbẹ. And because they had no root, they dried up and withered away. ẹ wá ka ẹsẹ̀ ogún sí ìkọkànlélógún. verse 20 to 21. ẹni tí ó sì gba irúgbìn lórí àpáta. As for what was sown on thin rocky soil, òun ni ó gbọ́ ọ̀rọ̀ náà. This is he who hears the word. ayọ̀ gbà á kánkán. And at once welcomes and accepts it with joy. ṣùgbọ́n kò ní gbòǹgbò nínú ara rẹ̀. Yet it has no real root in him. ó sì pẹ́ díẹ̀ ní àkókò kan. But is temporarily inconstant, last but a little while. nígbà tí wàhálà tàbí inú ibi ní sì dìde nítorí ọ̀rọ̀ náà. And when affliction or trouble or persecution comes on account of the word,
lójú kan náà ó kọsẹ̀. At once he is cast to stumble, he is repelled, and begins to distrust and desert him whom he ought to trust and obey. ẹ ṣé. Shout hallelujah. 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 Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Bí olùgbàlà ṣe rọra ṣàlàyé ẹ̀ How our lọ́nà Savior tó fi explained máa yé wa. in a simple way we can understand. Ilẹ̀ wọn Their land, nílẹ̀ Ísírẹ́lì lọ́hùn. that is in Israel, Ilẹ̀ òkúta ni, ilẹ̀ òkèdè ni. they are stony and mountainous area. So àwọn ilẹ̀ tí ò ní yẹ̀pẹ̀ púpọ̀ wà dáadáa. There are Gbogbo some ilé land that is not that Gbogbo tí sandy. Jésù fi ń ṣàlàyé yìí tẹ̀ bá dé Ísírẹ́lì ẹ̀rí bílẹ̀ wọ́n ṣe If you get to Israel, their land is not that plain, stony and gbàgùn. mountainous. So àwọn ó yàtọ̀ sírú ilẹ̀ wa ìbáyìí tó jẹ́ pé It's quite different tẹ̀ from bá our sí land here. ìbáyìí ẹ̀gẹ́ á dìde. If you plant cassava here, it will eventually germinate. Ṣùgbọ́n níyẹn But there, ìyẹ̀pẹ̀ tó máa wà lókè kàn lè there could bóyá be just òjòrò tó kágbára díẹ̀ sórí a ilẹ̀. little topsoil. Maybe erosion just bring Irú about ìyẹn that ni topsoil. àwọn ilẹ̀ bẹ́ẹ̀ pọ̀. There are so many types of that soil, land rather. Tẹ̀ bá dẹ̀ níbi tí wọ́n fi ń dáko náà ẹ̀rì wọ́n ṣe máa ṣe. You get to where they were farming, you see how they do it. Wọ́n ṣàgbẹ̀ dáadáa. They farm a lot. Sóun ló fi rárá ń fi eléyìí ṣàpẹẹrẹ fún akólé yìí That wá was why díẹ̀. he was using this as an example for a better understanding. Ọkàn A teacher olú èdè kan fún àti irúgbìn ẹ̀bá ọ̀nà he used a particular language for àti irúgbìn orí àpáta a seed by the roadside and that of the àti stony irúgbìn àárín ẹ̀gún. land and that of the town. Ó pè wọ́n ní kìrìsìtẹ́nì fún ìgbà díẹ̀. He called them Àwọn temporary Christian. kìrìsìtẹ́nì fún ìgbà díẹ̀. Temporary Christian. Eléyìí tí à ń wò láàárín ní The one we are considering now, wọ́n ní ó gbọ́ ọ̀rọ̀ náà. he heard the word. Ó fi ayọ̀ gbà á. Mú bọ̀ wá ṣàlàyé And ẹ̀. received it with joy. Ṣùgbọ́n kò pẹ́. But it wasn't last. Kò pẹ́. Not last. Ẹni bá rí nígbà tó ń gbà ó ti gbàgbọ́ náà la máa pè ṣùgbọ́n kò pẹ́ títí. Anyone that see such people at that time, they will be taught, they believe. Martin Henry ló sọ wípé ó lé lè dáa díẹ̀ That this irúgbìn one lẹ́bàá ọ̀nà. is a little bit better than the seed by the roadside. Ó ní ká kíyèsí o. But behold, Ó láàlè rò pé a dáa ju ẹnìkan lọ. we may think we are better than somebody, Ká dẹ̀ kùnà ìjọba Ọlọ́run. and even with that, to miss the kingdom of God. So a ò lè máa fara wa wé ara wa bí èdè Paul That àpòstélì. is, we cannot continue comparing ourselves with one another. Paul ní àwọn yẹn ò lóye Paul said those people, they are ignorant. láwọn tó ń fi ara wọn wé ara People wọn. that are comparing themselves with one Ó ní wọn ò another, lóye. they are ignorant. So àká tó bá bẹ̀rẹ̀ sí ń fi ara wa déhùn ara wa. When we are judging ourselves with one another, Paul ń bẹ̀rù compare- I think it's 2 Corinthians no, Corinthians kejì. chapter 10 or 11. Chapter Corinthians 10. kejì. Chapter 10 verse 12. nítorí pé Oríkẹ̀wá ẹsẹ̀ ìkejìlá rẹ̀. ìka ara wa mọ́ tàbí kí a máa fi ara wé àwọn mìíràn nínú àwọn tí ń yin ara wọn ṣùgbọ́n àwọn tìkára wọn jẹ́ aláìlóye nígbà tí wọ́n ń fi ara wọn dín ara wọn tí wọ́n sì ń fi ara wọn wé ara wọn. Tòyìnbó ẹ̀. Not that we have the audacity to venture to class or even to compare ourselves with some who exalt and furnish testimonials for themselves. However, when they measure themselves with themselves and compare themselves with one another,
They are without understanding and behave unwisely. agbéraga pátápátá ló ń ṣe bẹ́ẹ̀. They are proud. People that ìrọ̀rùn do that. àpáàdìdẹ̀ làwọn yẹn. They are candidate of hell. a máa fi ara wa wé ara wa, a máa fi ara wa díwọ̀n ara wa. Comparing ìlànà ourselves ọlọ́run with one ìtọ́ another. ọlọ́run nìkan ni a gbọ́dọ̀ rí pé ó bá yé wa mu. We should only see that the plan and the procedure of God pé ṣé nǹkan tí Jésù match sọ with our yìí life, that ṣé ó this ti what ní Jesus ìmúṣẹ said. nínú ayé mi àbí This kò ní thing that ìmúṣẹ. Jesus said, has it been fulfilled in my life ṣe pé or mi ò not? ṣẹgbẹ́ ẹ lágbájá. Not that I'm not, mo tiẹ̀ mi ò sùn I'm ju not- lágbájá lọ. I better mo than sùn so ju so person, làkàṣègbè lọ. better than that one. so màtí wọ́n rí onírú àwọn èèyàn bẹ́ẹ̀ ó lè lérò pé ó sùn ju ẹnìkan lọ kó pàdánù He ìjọba ọ̀run. said, such people may Ó think lè they yẹn are òtún better òtún than pé wà á some people dọ́run. and yet lose so irúgbìn the lórí kingdom of àpáta God. That doesn't mean you get to ó dáa ju irúgbìn lẹ́bàá ọ̀nà that is the seed àbí on kò the dáa ju rock irúgbìn lẹ́bàá ọ̀nà. better than the kíákíá lẹyẹ ojú ọ̀run ṣáájẹ ṣùgbọ́n àwọn Because of the méjèèjì hair. bó ni wọ́n parí ìrìn àjò wọn sí. But both of them, o where do they end their àwọn journey? méjèèjì òfo olófo pátápátá àti irúgbìn lẹ́bàá ọ̀nà o Both àti the irúgbìn seed lórí on the àpáta side o. and that of the stony area. Or fún rocky- ìgbà díẹ̀ ó dìde sókè for a period of just bí a èdè onísàmù while, ó dàbí koríko orí ilé tí ò ní gbòǹgbò just like a tó tutù plant rẹ́rẹ́rẹ́rẹ́ on lórí the ilé tẹ̀ ń wo báyìí tó tutù rẹ́rẹ́rẹ́ ṣe ló very máa gbẹ green, but ó máa eventually it gbẹ will dry ní. up. bẹ́ẹ̀ náà ni irúgbìn tó bọ́ So sórí also- àpáta gbígbẹ ló máa gbẹ. A seed upon the rock. tí o kò láyọ̀ lé It's not dependable. ìgbésí ayé ẹ̀ lè máa láyọ̀ lé níwájú ọlọ́run tó bá ń sọ pé mo bẹ́tà alágbẹ́dẹ́ mo bẹ́tà His life is not alágbẹ́dẹ́ dependable or trustworthy. ìgbésí before ayé God. tó Though he láyọ̀ is lé tí ọlọ́run ń yọ̀ lé lórí A life òní that Jésù God fi ń is depend ṣẹ̀kọ́ yìí on, that God is tó máa kó òkú bá orúkọ ọlọ́run ẹlẹ́dàá that will òní bring Jésù fi ń glory ṣẹ̀kọ́ níbi. to God. That is what Jesus is talking about so here. farabalẹ̀ lábẹ́ ẹ̀kọ́ Calm down under, Má fara rẹ wé under ẹnikẹ́ni. teaching. Don't compare yourself with bẹ́ẹ̀ ṣe anybody. jókòó ìbáyìí As gbogbo we a are ṣe sitting jókòó down ìbáyìí here, a yàtọ̀ síra we are different from one another. bí a ṣe jókòó yìí. As we are sitting here, ẹlòmíì lára yín some of us, tí ò bá kọ́lẹ̀ kò ní rántí nǹkan tó gbọ́. if you don't write, you can't remember what you heard. ẹlòmíì wà lára yín bó ṣe jókòó yìí báyìí. Some, tí ò bá rí ojú oníwàásù kò gẹ́kọ̀ọ́. if you didn't see the eyes or the face of the mo preacher, ṣe máa ń you wo ní can't àwọn ìgbà kan understand. wà kẹ́nẹ́ làwọn kan ń gbé àwọn kan máa gbé sẹ́gbà pé wọ́n fẹ́ There rí are man some of God. time, some pé ushers will ojú take lọ̀rọ̀ away wa this ẹlòmíì tí ò bá rójú man of that God they kò want gẹ́kọ̀ọ́. to. If some people didn't see the face of the preacher, they can't hear àwọn what he's kan saying. mo rí àwọn tó jẹ́ pé I know àwọn some churches tó máa ń lo audio tí ò ní sí man of God tó ń preach náà rí man of God tó ń preach yẹn. through your satellite. wọn ò ní interest. bẹ́ẹ̀ Most of them tó are bá not jẹ́ pé interested. wọ́n rí ẹni tó ń wàásù yẹn tó ń rí picture ẹ̀ tó ń wàásù If they inú wọn á máa see dùn the pé wọ́n person lẹ́ni tó ń preaching ṣẹ̀kọ́. and see the picture, they will be happy. A bit. ẹ̀rín tí ìgbà tí a wà ní school You remember when we were in school? àwọn ọmọ iléèwé kan wà There are some tí students. tíṣà bá ti ń kọ́ báyìí bó ṣe kọ́ sókè yẹn bẹ́ẹ̀ náà ṣe máa rántí nígbà tí wọ́n bá ń ṣe As the teacher wrote on the Ṣé mo board, parọ́? they will remember the same way tó during jẹ́ the ẹ̀jẹ̀ exam. kan lára wọn ọ̀gá mi physics kan One of my ó teachers, ń kọ́ wa ní physics Fleming teacher, left hand or right hand motor rule bó ṣe ṣọwọ́ he báyìí was teaching us a particular títí mo topic fi tíwọ́ òwe kà till I stopped ó lẹ̀ mọ́ mi lórí reading. títí mo fi ń kọ́ I àwọn grabbed ọmọ it. mo ṣe máa ṣàparí I demonstrated the ways bó ṣe ṣe he did rí then. horseshoe magnet ó ṣe báyìí north pole south pole ó wá gbé wáyà kan sáárín mo tó fẹ́ fi kọ́ wa rí The man was bó ṣe tọwọ́ rí explaining. ká mẹ́ta yìí ló fi He kọ́ wa. was demonstrating with the finger. Look at me. Look at me. Pé ẹ Look máa at wù me. mí. This is the feet correct. Bó ṣe lẹ̀ mọ́ mi lórí rẹ̀ yìí. Mi ò gbàgbé láéláé. I Bá never a ti ń forget. ṣàlàyé fáwọn ọmọ. Anytime I'm Màá explaining ṣàpàbà to students, I demonstrated the same way that teacher demonstrated. Ìmí lára wa bó ṣe jókòó báyìí. Some of us sitting down gently, Gbogbo statement tí mò ń mèkì. all the statement Ó I'm ń wọnú making kọ̀ǹpútà lọ. is entering into their brain. Ẹ bèrè ẹ̀ lọ́dún mẹ́ta òní. Ask him, 3 Á lo years èdè ago, tí mo lò gẹ́lẹ́. same language I use. Àwọn kẹ́dẹ̀ wà There are point by point ẹ má fi wọ́n ṣeré Kókó kọ̀ọ̀kan gbogbo bí mo ṣe ń point tó ní sọ, wàásù sọ yẹn ni wọ́n ń nòtì sínú ìwé they jot them down. mo máa ń gba ìwé lọ́wọ́ àwọn míì lára yín tó ń bá I wò collected report ẹlòmíì àrí notes report point from some people. kódà ẹlòmíì máa ń kọ gbogbo ohun tí mo sọ yìí pátá Even some people, all what I said.
tó a yàtọ̀ síra. We are different from one another is what I'm trying to bring kò má out. fi hàn ewé èèyàn tó bá ti wà Don't compare lábẹ́. yourself with anybody. ẹlòmíì lè máa Whenever you bẹ̀rẹ̀ are ó under lè the máa sermon. sọ̀rọ̀ bẹ́ẹ̀ ó ń gbọ́. Somebody may be But then discussing with another person, but yet somebody he's call listening to attention the kékeré kan tó speaker. call attention o ẹlòmíì ò gbọ́ But kankan mọ́ someone kò mọ nǹkan tó lọ mọ́. a little distraction of attention is lost. sọ nǹkan tí Jésù fi ń ṣàlàyé nìyẹn pé That was what Jesus was Má trying fara to rẹ wé èèyàn o. explain. Don't compare yourself with anybody. gbogbo wa ṣe jókòó As yìí we are all sitting here, ọkàn ẹ̀bá ọ̀nà wà there are ọkàn òkúta wà by the roadside, ọkàn the ẹ̀gún stony wà one, ilẹ̀ the rere brick wà. one, and the good land. àdúrà wa ni pé Olúwa yóò ṣe ọkàn rẹ ní ilẹ̀ rere. Our prayer is, may God make our heart tó má jẹ́ kẹ́nìkan good kó soul. gbó sí ọ lápò. Don't allow anybody to implicate irúgbìn you. ẹ̀bá ọ̀nà lè jáde kó dojú ẹ̀kọ́ yẹn rú. The má tẹ̀lé o seed by má the tẹ̀lé o. roadside may come out and confuse everything together. Don't follow such people. irúgbìn orí àpáta lè yọ gàgàgàgàgà Àti kó yà kó lè on the rocky- rọjò yín rocky ṣé tọ́jú area. yín yẹn. May come má out tẹ̀lé o. and confound everything. Don't follow such people. lórúkọ Jésù yóò dára fún wa. It will be well with us in Jesus' name. jẹ́ ká mú díẹ̀ nú ẹ̀. Let's take some of them. He received the word with joy. Ìdí yẹn lágbára púpọ̀ púpọ̀. Ó gba ṣùgbọ́n ọ̀rọ̀ nígbà tí náà a bẹ̀rẹ̀ sí í ronú lé lórí pẹ̀lú ayọ̀. But a when we bẹ̀rẹ̀ think sí í about fi it, bíbélì wé bíbélì. when we compare Bible with Bible, Mo débì kan nínú Jòhánù orí kẹfà I got to a place in John chapter 6. tó jẹ́ kí n rí àwọn ọmọ Ọlọ́run kan níbẹ̀ Make me tí wọ́n gbọ́rọ̀ Jésù. children of God there. Ẹ jẹ́ ká wo Heard the word of Jesus. àyọkà ni mo kàn fẹ́ ṣe níbẹ̀ bẹ̀tẹ̀ ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún Jòhánù orí kẹfà John chapter 6 ká verse fi wí ara wa. 15. nígbà tí Jésù sì wòye pé Bẹ́ẹ̀ ni. wọ́n fẹ́ wá fi agbára mú òun láti fi jọba. Yes. Then Jesus, knowing that the Ẹ men mọ̀ would pé come àwọn and yẹn seek ti him, gbọ́rọ̀. You know those Tẹ́ ẹ people bá who padà heard the sẹ́yìn word. ẹ ti ẹ̀jẹ̀ ká lọ ka díẹ̀ kí ni wọ́n ń wá Jésù kátẹ́nu wọn dùn They sẹ́kọ̀ọ́. were looking for Jesus when they Bẹ̀tẹ̀ heard ẹ̀wà the tó bá sermon. yá ẹ̀wà á rí dáadáa pé But bóyá later, òótọ́ ni wọ́n you ni wọ́n know, payọ̀ bóyá ayọ̀ they dáadáa ni receive wọ́n it with joy. ní Maybe their joy is àbí ayọ̀ ìṣẹ́jú kan Free. ni wọ́n ní. Ẹ jẹ́ Or ká a padà sí temporary ẹsẹ̀ ìkẹwàá. Jésù sì wí pé Jesus said, ẹ mú kí àwọn ènìyàn náà jókòó. make all the people recline, Yes. sit Orúkọ down. púpọ̀ sì wà níbẹ̀. Now the ground are pastured, Bẹ́ẹ̀ làwọn ọkùnrin náà jókòó. Bẹ́ẹ̀ni. so the men threw themselves down, Ìwọ̀n ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n ènìyàn ní iye. about 5,000 in number. Jésù sì mú ìṣù àkàrà wọn nì. Jesus took the loaves, Nígbà tó sì dúpẹ́, and when he had given thanks, ó fún wọn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. he distributed to the disciples, Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì pín wọn fún àwọn tó jókòó. and the disciples to the reclining people. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ sì lé ẹja ní ìwọ̀n bí wọ́n ti ń fẹ́. So also he did with the fish, Nígbà as tí wọ́n much sì as yó. they wanted. Nígbà tí wọ́n sì yó. When they had all had enough, Ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé he said to his disciples, ẹ kó àjẹkù tí ó kù jọ. gather up now the fragments, the Yo. vocal pieces that are left over, Kí ohunkóhun má ṣe ṣègbé. so that nothing may be kẹrìnlá. lost and wasted. Ó yá. Nítorí náà nígbà tí àwọn ọkùnrin náà rí iṣẹ́ àmì tí Jésù When ṣe. the Bẹ́ẹ̀. people saw the sign miracle that Jesus had performed, Wọ́n wí pé they began saying, lóòótọ́ èyí ni wòlíì náà ti ń bọ̀ wá ayé. surely and beyond a doubt, this is the prophet who is to come into the Nǹkan world. tí kan jẹ́wọ́ ní májẹ̀mú láéláé. What we want them to Wọ́n fẹ́ confess kan in the jẹ́wọ́ ní Testament. Ísírẹ́lì ni pé In Israel, kán gbà yìí pé Jésù ni kíni. that they should believe Òun ni and Kristi that náà òun ni wòlíì Jesus náà. is the Messiah, is the Ìgbà prophet. tí wọ́n jẹun tí wọ́n yó tán. When they Ìjẹ́wọ́ wọn lẹ eat gbọ́dọ̀ and ṣe talk, kẹrìnlá yẹn. that was their Inú wọn confession. sóòdù tó jẹ́ pé They were so happy. ẹni tá à ń retí ti dé ẹsẹ̀ They kẹẹ̀ẹ́dógún. expected Wọ́n gbé ìgbésẹ̀ Messiah tí. at all. Nígbà tí Jésù sì wòye pé Then Jesus, knowing that wọ́n fẹ́ wá fi agbára mú òun láti fi jọba. they meant to come and seize him, that they might make him king, Ó tún padà lọ sí orí òkè òun nìkan. withdrew again to the east side by himself alone. Nígbà tí alẹ́ sì lẹ́, And when evening came, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ sínú òkun. the disciples went down to the sea. Ẹ bọ́ sí 22. Ní ijọ́ kejì, Yes. The next day, nígbà tí àwọn èèyàn tí ó dúró ní apá kejì òkun rí i pé the crowds that still remained standing on the other side of the sea realized that kò sí ọkọ̀ mìíràn níbẹ̀ there had been only one small boat there, bí kò ṣe ọ̀kan náà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ̀ àti pé Jésù kò bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ inú ọkọ̀ náà
and that Jesus had not gone into it with his disciples, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nìkan ni ó lọ. but that his disciples had gone away by themselves. Yes. nítorí náà nígbà tí àwọn èèyàn rí i pé So the people, finding that Jésù kò sí níbẹ̀ neither Jesus nor his disciples tàbí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, were there, àwọn pẹ̀lú wọ ọkọ̀ lọ sí Kapanamu. themselves got into the small boats and came to Capernaum, wọ́n ń wá Jésù. looking for Yóò yé wa. Jesus. Àwọn tó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ Those tí wọ́n jẹ who have the word, tí wọ́n yó have the bread, ọkọ̀ tó wà satisfied. àwọn ọmọlẹ́yìn àti Jésù ti lọ. Ìlú Jesus náà wá and lọ wá mọ́tò míì. disciples, Tani wọ́n ń wá lọ. and they Jésù. look for another Ìyẹn ni vessel, pé nǹkan gbọ́ yẹn ó ṣe kẹ́ni. which means what they Ó had, dùn mọ́ wọn. they enjoyed it. Wọ́n ń wá Jésù lọ. You are looking for Jesus. Ẹ rí i pé ìgbà tó yá ni Jésù wá yí ojú padà. Though Jesus Ẹ bẹ̀rẹ̀ ẹ ò nẹ́ka gbogbo rẹ̀ ẹ wàá rí ẹ̀ka. confront them, nígbà tí wọ́n sì later, rí ilé apá kejì òkun, Bẹ́ẹ̀ni. When they found him on the other side of the lake, wọ́n wí fún un pé they said to him, Rábì, Rabbi, nígbà wo ni ìwọ wá ìsíhìn yìí? when did you come here? Jésù dá wọn lóhùn ó sì wí pé Jesus answered them, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín. I assure you, most solemnly I tell you, ẹ̀yin ń wá mi you've been searching for me, ìṣe nítorí tí ẹ̀yin rí iṣẹ́ àmì, not because you saw the miracles and signs, ṣùgbọ́n nítorí tí ẹ̀yin jẹ èso àkàrà wọn ni ẹ̀yin sì yó. but because you were fed with the loaves and were filled and satisfied. Ìwọ ò lè mọ̀ yín. it's only Jesus that Abo le can mọ̀. decode that. No man Yóò can lè know mọ that. rísì sẹ́nìkan fi ń. Can you Ó yá, know Bible study, why Bible someone study, is Bible taking study, you? Yóò lè Let's go mọ to ìdí the ẹ̀. Bible study. Can you know the Jésù reason for nìkan that? ló mọ̀. It's only Jesus Bí that àwọn knows wọ̀nyí it. ní tara àti These máa wá people- ń pé ìṣòro èní ó ṣe pàtàkì. They are looking for him. Bible study, yeah. The Bible study is time for Jésù Bible nìkan ló study. mọ̀ pé ẹ̀yin ń wá mi. Jesus knew that Torí you kí are náà ṣe ń wá Jésù. looking me. torí Because àkàrà Jesus, Mi ò gbúdọ̀ pàdánù Sunday òní. I Irọ́, mustn't ó ṣe miss pàtàkì. this Bible study Ó ṣe pàtàkì. or the vigil. Very Ó important. dàbí man of God kan mo sọ lẹ́nu ọjọ́ mẹ́ta tó sùn lé mi. I said it recently. Ó ní àwọn òjíṣẹ́ Ọlọ́run kan man ni of wọ́n fẹ́ God, ṣe program kan. Ó ní that sọ pé the ministers èdè of tó lò God, they want to ni wọ́n fi rọ́ọ̀kàn rẹ̀. hold a meeting. Pé look, I know how much I will make on Sunday morning and I can't miss Sunday. Pé òun mọ iye tóun á rí pa lọ́jọ́ ìsinmi. Iye owó tóun máa Iye pa tóun lọ́jọ́ máa pa Sunday. lọ́jọ́ ìsinmi. Pé òun ò lè ṣàì lọ sí ṣọ́ọ̀ṣì lọ́jọ́ ìsinmi. Pé òun mọ iye owó tóun máa make on Sunday morning. Pé As you know, I don't the play with it. amount you can make on Sunday morning. That Tẹ́mi bá ní mi ò play pẹ̀lú Sunday morning if I báyìí. said I'm not playing Ó with ní ibi Sunday tí mo fi morning, lè play pẹ̀lú ẹ. there could be a reason for that. It's not to make money. Kì í ṣe títorí Ọlọ́run láti dẹ̀ mọ̀ pa pé kí owó. n fẹ́ God make knows owó. about that. Ó ní I know how much I'm going to make, so don't talk about Sunday morning at all. Pé má fi ìpàdé sáàárọ̀ ọjọ́ ìsinmi òun mọ iye tó máa Tẹ́mi pa pé tí lọ́jọ́ ò bá sọ ìsinmi. jáde, Ọlọ́run nìkan ló mọ bó ṣe máa ń múra sọ́rọ̀ ọjọ́ Sunday torí owó tó máa. He did not say that. It's only God that can know how he will be preparing for Sunday morning. Àwọn kan ń múra ìjọ Sunday torí àwọn tó máa ta wọ́n lọ́rẹ. Some people are preparing for Sunday morning because of people that will give them something. Ìjọ ń tóbi, ìjọba ti tóbi. By the Ẹ time àwọn tó máa church sùn sọnà tó jẹ́ pé àwọn grow up to some extent, you see some people will be by Nígbà the ṣe ń múra roadside. sọ́ọ̀tì. Oníkálukú ló mọ Looking for ọkùnrin money. tó ń wá. It's only Jésù individual that nìkan know ló what ní he's pé ẹ ń looking wá for. mi, It's only Jesus àkàrà that lẹ́jẹ̀ know. tẹ́ ẹ yó. He know the heart of these people that you are looking for me because of bread. Ó wá jókòó bẹ̀rẹ̀ kan. He now starts to teach them. Ẹ̀yin náà mẹ́fẹ̀ẹ́ kan yẹn ṣe lé ẹ̀yin ọmọ Ọlọ́run. We all know Ó ń ṣe pé ó le jù. it's not Ó as wá ń ṣàlàyé nǹkan tó máa ràn wọ́n so lọ́wọ́. difficult. He was explaining what we Torí learned there. orí oúnjẹ yẹn ló ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́. And he started his topic. Ó lé mi ní à. For that, Ìgbà tó yá tẹ́kọ̀ọ́ yẹn ń fẹ́ máa lé lọ́dọ̀ ẹ̀ ó lé when lójú the wọn. teaching is becoming so hard, Èwo ló tún sọ yìí? what are you talking about? Àwọn bàbá wa jẹ mánà ní. Our father ate manna. Kí ló ṣe gan? What have you Ṣé èdè done? padà? Kàríṣẹ́ ìyanu oṣù. Where is the Tó ní sign jágbádùn. and wonder you perform that you are disturbing us? Kí ló dánwò gan tí ò What have jágbádùn? you done? Bàbá wa jẹ mánà ní Our àbí. father ate Jésù wá dáhùn manna pé. in the wilderness. And Bàbá Jesus bó ni bàbá answered yín ṣe ní mánà? Bàbá èmi ní from àkàrà tó where fi did ọ̀run your father sọ̀kalẹ̀. got the manna? I am the bread that Bí ẹ comes bá jẹ ẹran down ara from mi, heaven. If you kẹ́mọ̀ don't eat my ẹ̀jẹ̀ mi, flesh and drink my blood, ẹ̀yin ò ní níyè nínú. you have no life. Olùkàgbélé ẹ̀ mọ̀ pé nígbà tẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí ń jáde. By the time Inú Jesus, níbí ni ò tí ì dé o. no more Wọ́n ní kò tí ì dé. not yet tribulation there. Àlàyé ẹ̀kọ́
mẹ́ra mọ̀ pé Just kúkú yé ni. explanation. I don't know, that is where you are going. Ẹ̀ẹ̀kan ni wọ́n jáde lábẹ́. One after the other, they disappear. 4,000 ni wọ́n bọ́ níbẹ̀ yẹn o. 4,000, 5,000 5,000 were wọ́n bọ́ fed níbẹ̀ yẹn. here. 5,000 ni wọ́n bọ́ níbẹ̀ yẹn. 5,000 were fed here. Èrò dẹ̀ ti pọ̀ sí. And they increased. Ẹ̀ẹ̀kan ní ọ̀nà kankan bẹ̀rẹ̀ sí. One after the other, they disappear. Wọ́n wá kó àwọn méjìlá. Verse Remain 56. just the disciple alone. ẹni tí ó bá jẹ ara mi tí ó bá sì mu Verse ẹ̀jẹ̀ 56. Mo ti fò lẹ̀ not 5. nítorí èyí Ẹsẹ̀ ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ padà sẹ́yìn Kí ni ọlọ́pàá ọlọ́mọ ẹ̀yìn ṣe? wọ́n padà sẹ́yìn wọn kò sì bá a rìn mọ́. Àwọn tó fi ayọ̀ gba ọ̀rọ̀ náà. Those who receive the word with Kí ni joy, wọ́n ṣe? wọ́n padà sẹ́yìn Wọn ò ṣe kéne. wọn ò bá rìn mọ́. Ẹ tiẹ̀ lọ ka láti verse 64 kó lè yé wa. Yes. ṣùgbọ́n àwọn kan wà nínú wọn Bẹ́ẹ̀ni. tí kò gbàgbọ́ Bẹ́ẹ̀ni. nítorí Jésù mọ̀ láti ìbẹ̀rẹ̀ wá Bẹ́ẹ̀ni. ẹni tí wọ́n ń ṣe tí kò gbàgbọ́ Máa kà lọ. àti ẹni tí yóò fi òun hàn. Ẹsẹ̀ 65. ó sì wí pé nítorí náà ni mo ṣe wí fún yín pé kò sí ẹni tí ó lè tọ̀ mí wá bí kò ṣe pé a fi fún un láti ọ̀dọ̀ bàbá mi wá. nítorí èyí ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ padà sẹ́yìn Kí ni wọ́n ṣe ẹ̀yìn ọmọ Ọlọ́run? padà sẹ́yìn wọn kò sì bá a rìn mọ́. Irúgbìn láórí àpáta ni o, kò sí nǹkan mi. After this, many of his disciples drew back, upon the rock, returned to their old associations, and no longer accompanied him. Tú ọkàn tó ní kálukú ń wá ọ̀tọ̀. what we are looking for is quite different from one Ẹlòmíì lè another. wọ́n ráwọn tó wá bí báyìí tán gbọ́. We have some people that ẹ̀kọ́ fear yìí the dára Lord. tán débí It's a tán very ní good teaching. àdúrà yín ò lè léṣu lọ. Your prayer Àdúrà yín ò cannot shake ṣáná. away Satan. Your prayer is èṣù not ò lè- that shocking. Wọ́n ti kẹ́rù wọn tẹ lọ. Eventually, they move away. Ó dáa púpọ̀. Oh, that is enough. That is okay. Ẹ bá máa somi ṣàdúrà. Why don't you just Kẹ́ ṣàdúrà sómi. include the water something? Wọ́n á dẹ̀ ọ̀rá máa bá tiwọn lọ. Inú níbí ni ò tí ì dé o. eventually they move Mo ní kò tí away. ì dé. Not yet tribulation. Oníkálukú ló mọ nǹkan tó ń wá. Different people knows what they are looking for. Ẹlòmíín wá péjọ máa fún un lówó. Some people may be looking for money. That church will give them money. Oríṣiríṣi àìdíà ló wà lọ́kàn oníkálukú. Different kind of ideas. Kódà pàápàá lónìí Today, tí àwọn ogun especially ìmọ̀ àpáàdì kó ṣètà láti mú ìyàn kọsẹ̀. when the host of hell Mùsùlùmí máa ń wọnú ṣọ́ọ̀ṣì báyìí tá a jẹ́ now ìtùtù pull the Kìrìsìtẹ́nì city to make tí ó people fẹ́ stumble. wọ́n fẹ́ kó àwọn ọmọbìnrin sí ìgbèkùn. they want to entrap Mùsùlùmí, the Muslims. a Muslim boy can enter the church with a hidden agenda and pretend as if he has accepted the world. Bí ọkùnrin tó ọmọdọ́mọkùnrin tó jẹ́ Mùsùlùmí ó lè farahàn bí So ẹni tó that ti he gba can Jésù bring tó kọ̀ young lè fi girls obìnrin into kan bondage láti lè fi ọmọbìnrin sínú ìgbèkùn. and he will be gentle. Á farabalẹ̀ Kó lè rí nǹkan tó ń wá. that he may get what he wants. Tíjọ ò bá dẹ̀ farabalẹ̀ kan dúró lórí ẹ̀kọ́ And kan if the gbẹ́sẹ̀ church balẹ̀. is not stable, Ó lè mú ẹ̀tàn bí ọmọbìnrin Stanford. sínú ìgbèkùn. he can eventually succeed in his deceit. Torí target wọn nísìnyí ni pé kán jèrè kìrìsìtẹ́nì. That their target today is to win the Christian. Obìnrin náà máa ń ṣe wọ́n máa rán obìnrin náà Even ladies can do that as kó well. jèrè kìrìsìtẹ́nì kó gbé wa. To win a Christian brother. Oníkálukú ló mọ góòlù tó ń wá. Different people with different goals. Irú ọkàn tá a gba ọ̀rọ̀ sí nìyí. The way we receive So the àwọn word. wọ̀nyí fi ayọ̀ gbà. These people receive the word with Ṣùgbọ́n ayọ̀ joy. tí yóò ṣe ayọ̀ gidi ni. But Ayọ̀ joy that tó is ní not nǹkan tó sinmi lé reliable, lórí. that depend on something else. Nǹkan tí mo fẹ́ mú jáde ń bẹ̀ nìyí. A ò lè pè ní ayọ̀ gidi. We can't call that. Ẹ̀ka nínú ìwé ọwọ́ rẹ̀, they receive the word, it is more of boisterous joy than those which are genuine and deep. Ó jẹ́ ayọ̀ wìrìwìrì Ọ̀kárẹ̀. ju ti àwọn tí ó jẹ́ tòótọ́. Such joy ní may ìpìlẹ̀. be erroneous notions of religion, Irú ayọ̀ with bẹ́ẹ̀. the illusion of self-righteousness and spiritual pride. Irú ayọ̀ bẹ́ẹ̀ lè ti inú àìṣòdodo ọkàn tí ẹlẹ́sìn wá pẹ̀lú òdodo ara ẹni. Or from excitement of natural feelings by tossing allusions and fervent appeals. Ẹnìkan ló wí bẹ́ẹ̀. Brothers John Pẹ̀lú A ló wí òdodo bẹ́ẹ̀. ara ẹni àti ìgbéraga ti ẹ̀mí tàbí láti inú ìmọ̀tara ẹni
ìmọ̀lára tí ènìyàn máa ń ní gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn. oríṣiríṣi nǹkan ló lè wù ẹ̀kọ́ ìdá. You may say this sermon is very good or teachings, okay. A máa mọ̀ bóyá ẹ̀kọ́ dà àbí kò dà. We will know if the teaching is good or not. wìrìwìrì ní èdè tí Jésù lò ó ní kò ní gbòǹgbò. It's not rooted. Wọn ò ní gbòǹgbò nínú. They have no root. Kò sí ìpinnu ọkàn gidi. No determination. Ṣé bá wo Bíbélì dáadáa nínú ìṣe àwọn àpọ́sítélì ìpinnu ọkàn ni àwọn èèyàn fi ń gba Jésù. People receive Christ with determination. Kódà tábàárò ohun tó jẹ́ kí gbàgbọ́ ń nira léde òní ni pé ọ̀gọ̀rọ̀ ni wọ́n gbàgbọ́ tí ò ní ìpinnu ọkàn. Some people were receiving Christ without determination. Òun là ṣe lè farada inú níbí nìkan kan That ní is ìṣẹ́jú why kan we cannot endure tribulation for a minute. Mo ń sọnù ẹ̀kọ́ lọ́jọ́ Sunday. I was saying it on Sunday. Orí nǹkan tí Jésù kú lé lórí. What ṣé gbàgbọ́ Jésù lé lórí ni ọ̀rọ̀ ikú. is ó rà wá padà lọ́wọ́ ikú. Ó rà wá padà lọ́wọ́ ìsàwọ̀. from death and Ó from gbà wá grave. lọ́wọ́ àwọn àpáàdé. Deliver us from Ó gbà wá hell. lọ́wọ́ ikú. Deliver Ó gbà us wá from lọ́wọ́ ẹni death. tó gbé ikú lọ́wọ́. And receive and take the power away from he that is holding the power. So ó sọ ikú dá sọ sọ ikú dá Render yẹpẹrẹ. death useless. Fún ọ̀rọ̀ ikú ò ní túmọ̀ sóní ìrere. The issue of death is meaningless Gbogbo to àwọn the ìjọ gospel. àkọ́kọ́ ikú ò ní túmọ̀ sí wọn rárá. Ikú ti ara ò ní túmọ̀ sí wọn. All those our forerunners, Ikú ara ò ní death has túmọ̀ no sí meaning wọn. to them. That is this physical death. Ayọ̀ náà fi ń lọ tí wọ́n bá fẹ́ pa wọ́n torí ìgbàgbọ́ wọn. Ayọ̀ náà fi ń Even lọ if they want to kill them because of their faith, pé mò ń they ṣàlàyé receive it lọ́jọ́ with joy. Sunday. Kí ló mú Angeli Jacob? James was beheaded. Ẹ rí i pé ó ní kénékè tí Pétérù gbé jẹ tó fi lọ sùn nígbà tí wọ́n ti mọ́ sí. Peter received something different Ó when fún he was ohun yẹn tó sleeping, jẹ́ when pé he was in prison. Áńgẹ́lì jí ó rò pé He ṣe lòun slept. lálàá. Even he was woken up by angel, he thought he was dreaming. Kéne Paul gbé jẹ tí ò bá ṣe pé ṣe What dúró. did Ó God ní pẹ̀lú swallow ọkàn ni. if not that he determined? Wọ́n ti wọ́n àti sílà mọ́lé. Paul and Silas, Wọ́n bẹ̀rẹ̀ sí ń pàtẹ́wọ́. they started Wọ́n ń clapping. kọrin They yìí. were singing Lẹ́ni tí wọ́n ti praise nílùú ìbàjẹ́. someone that had been beaten. Èdè rẹ̀ gan nìyẹn. Ó ní àlùwà ní ìlú ìtìjú ní Fílípì. They beat them mercilessly. Wọ́n lù wọ́n faṣọ wọn ya. They tore their garments. Ìbòmíì wọ́n tangi mọ́ wọ́n rò pé ṣe ló ti kú. And in some places, they beat them with rods. Kí ni wọ́n jẹ yó? What do they eat? What do they have? Wọ́n fi ìpinnu ọkàn faramọ́ Olúwa. That is, with their Wọ́n fi determination, ìpinnu ọkàn ṣe. rest on Christ. Ìpinnu ni wọ́n fi tẹ̀lé Jésù They gbà. follow Christ with Pé full ọ̀rọ̀ òtítọ́ la gbọ́ yé lé ló máa gbé wa délé o. This is the truth. This will take us So to wọn ò gbáyé wọn lérí òfegè. glorious home. They don't Jésù sọ trust níbí nìyí. in false doctrine. So òun ló fi jẹ́ pé mò ń sọ fáwọn òjíṣẹ́ Ọlọ́run tá a bá ti ń ṣẹ̀kọ́. Telling Ẹ̀kọ́ ìgbàlà. the Ẹ jẹ́ ká gbìyànjú. elders Torí àwọn tẹ́lòmíì máa gbọ́ or kí pastors, ẹ jẹ́ ká let's gbìyànjú. try anytime we are preaching. Nǹkan tí Jésù wá ṣe gẹ́lẹ́. The purpose of Jesus coming to this world, we should Nǹkan tí try to Jésù emphasize kúrò on sí. that. Ẹ jẹ́ ká ọ̀rọ̀ aṣọ níwọ̀n bá ṣókè. Let's just talk about it briefly. Ẹni bá máa gbáyé ẹ̀ ló kó gbáyé ẹ̀. Anyone who want to trust on that, let them do. Àrán wa láti lọ motivate àwọn èèyàn. We are not sent to motivate Àrán wa ká lọ people múnú wọn dùn. or to make them A ní feel ká happy. ṣàlàyé ohun tó máa tú ayé wọn ṣe. Explain Ohun tó máa what fi will ayé wọn organize their ètò ayé rẹ̀ life, tó máa what fáyé they wọn should nínú. trust their life on. Torí ìrìn àjò Kìrìsìtẹ́nì The journey wàhálà of máa dé. Christian, there will be problems. Mo ló máa dé. There Mo will ló be máa dé. problems or challenges. Mò ń ka délérìdì arákùnrin kan. I was Àná reading náà ó ní the wọ́n write-up of a ṣe particular man ó ní CNN ṣe documentary film kan that CNN did a particular nípa documentary. first century believers. Ó náà gbé documentary yẹn jáde wọ́n gbé film yẹn jáde. He showed that Ó documentary. ní ó lóun arákùnrin yẹn ní ó lóun glue mọ́ tẹlifíṣàn. The man said he Kò was sí ìgbà tó ń ṣòwò ẹ̀ o. his Ó lóun glue TV mọ́ tẹlifíṣàn nígbà tó ń rí àwọn kìrìsìtẹ́nì tí wọ́n fi ayọ̀ lọ kú. when he saw some Christians Mo ní wọ́n fi ayọ̀ going ṣe. to die with joy. Tó ń sọ pé ikú yá tán dẹ̀ ń fi ayọ̀ lọ kú. They want to kill them and they accept it with joy. Accepted it Torí wọ́n ti ní ìpinnu because they've determined. kí mo ní wọ́n ṣe.
so pé ohun tí a gbọ́ yìí. What we had. Bàbá yìí ti sanwó ikú ó san gbèsè fọ́lọ́run. This man has Mi paid ò ní the gbèsè price. san lọ́dọ̀ I have no Ọlọ́run. debt to pay for anybody. Wọ́n rí ayé pé ayé òjò kékeré. They Ayé máa tán. look at this Pé lẹ́yìn world, ayé bo la máa dé. that after this world, where are we going? Kí ló mú gbogbo wọn kúkú yàbọ̀ ń ṣe kúkú? Why do they die? Kí ló mú Jòhánù tí wọ́n ju sẹ́lẹ̀kùn tó Such- Fátímù? Tó dẹ̀ wọ́n bẹ̀ John was ní thrown into ẹranko the lọ eyes jẹ́. of Patmos for And animal so to devour many him. who read in the history of the church. Àti ọ̀pọ̀lọpọ̀ wọn tábàkà. So ìran ti wá rèé. This is our own generation. Àwa ni mò ń bá sọ̀rọ̀ báyìí. I'm talking to us. Pé ohun tí à ń gbọ́ yìí What we are hearing now, ká fẹ́ pinnu tì í. we should Tí ò bá tẹ take ní ìpinnu. steps. That is, if you Kò sí decide bí a to ṣe do ní kí wàhálà máa dé. without decision, there is no way, there will be no trouble. Inú níbí ni ń bọ̀. Trouble will come, Ẹ̀kọ́ tribulation will Jésù come. lùgbàlà. Ó ní irúgbìn tó wà ní orí àpáta yẹn. This Ó ní seed òun gbà. upon the stony soil Òun. was beaten by sun. Òun yẹn ní wàhálà àti inú níbí ni. Sun, that sun there is the Thank you very trouble much. and the tribulation. Èdè tó lò gangan nìyẹn. So Matthew Henry ní àwọn yẹn ò ní gbòǹgbò. Wọn Those people, they were not rooted. kò sí nǹkan kan tẹ́ gbáyé wọn lé lórí. Wọn ò gbáyé wọn lé Their nǹkan kan. life was Ẹ not wá trusted ẹja on lọ. anything. Ẹ wá náà ń gbáyé wọn lé lórí. Just let's go and they follow. Ṣùgbọ́n ẹ rí o. Look at this. Kéde kan ló máa ń gbé wa dọ́dọ̀ Jésù o. One thing will take us to Christ. Wàhálà kan la fi máa gbọ́ ìrere. Maybe through a particular trouble or problem that we Wàhálà need to yẹn go through. Ọlọ́run ní kọ́kọ́rọ́ àti yanjú rẹ̀. That trouble, the key is in the hand of God. Wàhálà yẹn lè lọ ó lè má lọ. The trouble may departed and may remain. Ṣùgbọ́n kẹ́nẹ́ kan ni. But one thing, Tí a bá gbọ́ ìrere tòótọ́. if we have a real God, A rí ẹni tó ju wàhálà yẹn lọ. we will see he that is greater than A our rí tó problem. lágbára ju wàhálà yẹn We lọ. will see he that is powerful Inú than ìyẹn our la máa problem. ní ayọ̀ àti In àlàáfíà that we lọ́kàn. have joy and peace of heart. Bí wàhálà yẹn lọ kò sí lọ́kọ̀ nínú ìtumọ̀ If sí wa. the problem vanish, so be it. Otherwise, Lọ́pọ̀ so be ọ̀gbà it. àwọn wàhálà tá a bá gbé wá sọ́dọ̀ Jésù máa ń lọ bẹ́ẹ̀. In most cases, Èmi any ilé problem, ìfẹ́, any trouble that falls wọ́n us máa to lọ. Christ, Bí ó will sì vanish. lọ àárùn tó ju Though wàhálà tí a gbé some wá yẹn lọ. may be delayed, even if they remain, we will see things that are greater than those problems in Christ. Àárín nǹkan tó àti rí Jésù We will see Jesus tó himself kọjá ìṣòro àti that is wàhálà. greater than those problems. Ẹ̀kọ́ tá à ń kọ́ wa níbí yìí. That is what we are trying Kókó to. kẹta níbí yìí. When tribulations or persecutions arise because of the world. Underline, because of the world, not for anything. Torí ọ̀rọ̀ tí a gbọ́, because of the world. Nígbà tí ìdánwò tàbí inúnibíni bá dé láti pàṣẹ ọ̀rọ̀ náà, That man is offended. akọ̀sẹ̀. Tribulation represented in the parable by the scorching sun. Scorching sun. Nínú òwe yìí, oòrùn tí ó mú un jóná dúró fún ìdánwò. Thank you very much. Tó mú koríko yẹn jóná. That is, that make that burn up that Irúgbìn tán gbìn, irúgbìn tán gbìn, ẹ seed jóná. that was planted. Sínú was ni bí burned bá up by dá the tó sun. bá lágbára. If tribulation is so great, Ò tó bá ti jẹ́ orí àpáta lọ̀rọ̀ wà. Irúgbìn àjóná dà. if that word is upon the rocky soil, then the sun will burn it up. Prayer from outside, such as opposition, attack. Nínà, ó yá máa kà ní Yorùbá, màá fi bẹ́ẹ̀lì tì. Ó yá. Eléyìí ní gbòǹgbò. Eléyìí ni gbogbo ìgbóguntì láti òde gẹ́gẹ́ bí àtakò, ìdojú ìjà kọ, ìrẹ́jẹ, ìlara, iná, ìnilára, ìnà, ìfipákónilẹ́rú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe. Ẹlòmíà ló ń fẹ́ kán rẹ̀ ń jẹ. Some people may say, I don't want people to cheat me. Wọ́n máa rẹ́ ọ jẹ o. You will be cheated. Táwọn bá rẹ̀ ọ jẹ kó o mọ́ kọsẹ̀. People who have not cheated you. Bẹ́ẹ̀ la máa mọ̀ bóyá irúgbìn lórí ẹ̀gún ni àbí and irúgbìn they lórí stumble, àpáta. then we Wọ́n á rẹ̀ ọ will know. jẹ dáadáa.
You are a seed upon the tó ń rock. jẹ́nu níbí ni gangan. Tribulation itself. Wọ́n ń bínú sí ọ láì ṣẹ̀ wọ́n. That is, you didn't offend Ó anybody. ṣe kankan. And they are just Ṣùgbọ́n torí pé o jẹ́ kìrìsìtẹ́nì. because you are a Torí Christian. oore ọ̀fẹ́ Ọlọ́run tó wà nínú ayé ẹ̀. Because of the grace of God in your Olú life. ọ̀tá ń bínú sí. And that is Ó why ṣẹ̀ enemy rárá. are angry towards Pétérù ló you. You didn't ṣàlàyé. offend them. Ó ní tí a bá ń já yín lóró. Torí You pé are tí being ẹ ṣẹ̀ tormented. torí ẹ̀ṣẹ̀ tí ẹ ṣẹ̀. Because Ẹ of- lọ́pẹ́ ẹ Because of ní the èrè sin you kankan lọ́dọ̀ committed, Ọlọ́run. you have no gain from God. Ó ní ṣùgbọ́n Reward. tí a bá ń lù yín But if you are beaten nígbà tí ẹ ṣe nǹkan kan. when you didn't do Ó ní anything, ẹ̀mí ògo àtọ́lábàlẹ̀ yín. The Ó ní ẹ spirit- fi ayọ̀ gbà á. glory and honor is upon you. Receive it Ta ló with máa fi joy. ayọ̀ gbà á? Who will receive it Ẹni with tí joy? ọ̀rọ̀ yẹn ń wọlé sí. He that the word penetrated into Nínú his heart. Jòhánù orí ìkẹrìndínlógún. In John chapter Ẹsẹ̀ 16, kẹtàléníọgbọ̀n ẹ jẹ́ kí n kàn ká Verse díẹ̀ kó lè 33. yé wa dáadáa pé kì í ṣe ìrìn àjò gbẹ̀fẹ́ ni It is Jésù not- pè wá sí. Wọ́n á bá wa jà Jesus tó is rú not kí a calling gbàgbọ́. us. Àwọn tó bá wa jà lónìí ń bọ̀ wá dọ̀rẹ́ wa lọ́la o. Those who Wọ́n bọ̀ wá fight di us kìrìsìtẹ́nì today, lọ́la o. they are Wọ́n á coming gbógun to ti become ẹ̀kọ́ our tí a gbé friends. lọ́wọ́. To wage war 33. against what we are preaching. nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni. I have told you these things. Kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú mi. 33 ni mo ní kẹ́kà o. Yes. Ẹ So máa that kàwọn náà in ni. me you may have perfect peace and confidence. Nínú ayé ẹ̀yin ó ní ìpọ́njú. In the world, you will have tribulation, trials, and distress, and frustration. Ṣùgbọ́n ẹ tújú ká mo ti ṣẹ́gun ayé. But be of good cheer. Ìyẹn ni pé Take courage. ogun á dìde. Ìnilára á There will be dìde. tribulation and Torí ẹ affliction jẹ́ kìrìsìtẹ́nì. because you are a Christian. Kí ni mo pè? Eo. Because we are Christian. Ilé ibi tí ẹ ti jáde ni wàhálà àti kọ́kọ́ sùn. Your family, that is where the problem will first started. Wàhálà á dìde láàrin bàbá àti ìyá ẹ̀. There could be problem or trouble Ọmọ kan ni mò ń bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. from your parents. I was discussing Mo with ní bàbá àti someone ìyá ẹ̀ this ò lè morning. tẹ́wọ́ gbà ìrere tó o bá gbà o. I said your Mo ní parents kọ́kọ́ gbà can o. accept God if you accept it. If you have, Mo ní ó lè yẹ ọjọ́ tí accept dáàdì me. mi fi fẹ́ lè máa dọ̀bálẹ̀ kí mi pé ẹ pẹ̀lẹ́ sá o. there are so many a long time. My father, Mo ní ìyá mi Just da looking at ìpàdé me. àdúrà ilẹ̀ elérú láàárọ̀ ọjọ́ kan. my mother, Ó in dá gbogbo great ẹ̀rù confusion pátápátá. in our morning devotion À ń one gbàdúrà day. yẹn. We were praying. Mo rọra ń ṣàlàyé níwọ̀nba I kékeré was tí trying yóò to ní yé mi wọn explain nígbà a náà. little. Èmi ò tiẹ̀ mọ̀ yín pé àájò kan wà ní kọ́nà yàrá. I don't know. There was a Èmi kàn particular ṣàlàyé níwọ̀nba tó something yé at mi. the corner of the Mọ̀mọ́ fúnra ara ẹ̀ bó ṣe dìde nìyẹn. and my Tó lọ mother gbé jáde ó stood ní up kíní tó wà ní kọ́nà yàrá yìí ó ní ṣe lè. and ó ní said, "Is bàbá ńlá this what we are talking about?" ìyá ńlá òun ló mú kátólíìkì dófin. He said, "My great mother Àwọn bàbá brought ńlá òun ló gbé Catholic sẹ́mẹ̀sì to dófin. this town. Bolo ti já wa. Where Gbogbo did you come ìgbàgbọ́ táwọn ń ṣe ilé wa ní ká má ṣáájú eléyìí. All what our faith in Ó our ti family dìde, does not ó ti hinder dá us gbogbo from ẹ̀rù. doing Oníṣègùn rere, ó lóun á tún ṣe mẹ́wàá ẹ̀ lọ́la. He said that we even do more than that tomorrow. Ó fẹ́ lé ìdágbà òun lé mi lórí kò kàn dá dé mi lórí ni. He nearly poured the thing upon my Tó head, mo but ní he kò didn't do ṣeé it. ṣe That is kí wọ́n má bínú. impossible for them not to Àárẹ̀ do àwọn it. ọmọ iléèwé nígbà tí a ṣe gbàgbọ́ tí ìbẹ̀rẹ̀ táwọn òbí wọn kọ̀ táwọn sanwó ìdílé. There are some students then that their parents decided not to pay their school fee. Sẹ́pà àwọn ọmọ Ọlọ́run ló take up education wọn. But the children of God took up their Tí wọ́n gbógun the finance torí of nǹkan their gbàgbọ́. education because of Ẹlòmíì their ó faith. àwọn míì jẹ́ Muslim, ẹ̀wọ̀n ìṣe Some Muslim of them rárá. were Muslim. Sanjó ní Some church. were not even Sanjó ní church. Muslim that are religioning. Arákùnrin mi kan nínú Olúwa. One of Ìyàwó my tó wà brother ní in ẹ̀dùn Christ, ní. the wife in his Ó house máa with fi him. dáwàdà. I do crack joke with Torí that. mọ̀mọ́ ẹ̀ gbóná bí ajere nígbà náà. Her mother was Wọ́n ò very, dá sí ọmọbìnrin yẹn àwọn ọmọ náà very sanwó ikú ẹ̀. aggressive. Ọmọ Ọlọ́run dá sí mi ò tí ẹ̀ rántí táìmù táwọn parents ẹ̀ sí Children kọ̀. of God were I'll the take one care of. responsible for the payment of his. Arákùnrin tó ń wàásù níbẹ̀. The brother that was Ó dojú preaching there, ìjà kọ́. he waged war against A ní him. ṣe olúrántí yẹn. Mention the name. Ó ní wọ́n àjọjọ wọ bàtà dóko omi. A lóun ló gbọ́ ọmọ òun lọ́wọ́ òun. That she will deal with the Tó fún brother. nígbàgbọ́ He búburú. took Wọ́n off stop. Òun sọ her pé daughter from him, and the parents stopped paying her ìgbà school tí fees. ìgbàgbọ́ wá dùn. When the thing continued, Ọjọ́ kan mọ̀mọ́ yẹn wà nínú ilé wọn. one day the mother was in their house. Mo wá ń pè wọ́n lórí fóònù. I called them on Mo ní phone. ká ń gbé fóònù fún màmá. I said they should give her Mo ní the olúrántí yẹn. phone. I was now trying to Eventually, remind her of her Lópin dead ìrìn àjò. war.
olùrántí yẹn ni arábìnrin yẹn wá fẹ́. Eventually that ṣé o tí mo sọ yé yín. her daughter married that ìgbà tí brother. ìgbàgbọ́ ti bẹ̀rẹ̀ wọn mọ̀ pé àwọn máa fẹ́ ra. They never knew they married one olùrántí yẹn ni ọmọ another. rẹ̀ But fẹ́. later her daughter married that brother. ilé olùrántí yẹn ni wọ́n ti tọ́jú mọ̀mí títí ó fi kú. mo ti kí iṣẹ́ ìgbúrò mọ̀mọ́ àní mọ̀mọ́ wà nílé àìbá mi gbé fóònù fún mọ̀mọ́. ẹ ǹlẹ́ mọ̀mọ́ lálàáfíà lẹ́wà ẹ̀kọ́ mo ní olùrántí yẹn mọ̀mọ́ bú sẹ́ẹ̀rì. ibẹ̀ ni ibi tó máa parí ìrìn àjò rẹ̀ sí táyé ẹ ti máa dáa ló ń gbógun tì. shout hallelujah. ẹjọ́ tí ọmọ yẹn bá padà nígbà yẹn kí ayé ìyá yẹn máa létò. ayé ìyá yẹn á wọ́ gbogbo ìdílé á sọnù pátápátá. ṣùgbọ́n ó dúró nínú inú níbí ni ogun lé bẹ̀ tó dúró. àwọn nǹkan díẹ̀ táwọn ọlọ́run fi ń gbé lápá sókè ó dẹ̀ rọra ń fa wá pé lọ. ìgbà tó yá ó dọbẹ̀ ó kó gbogbo ìdílé lẹ́yìn. ẹ má kó ìdílé sọnù torí wàhálà o. àwọn èèyàn ńláńlá ń bẹ nínú ilé yín ogun á dìde gbogbo àwọn tó ń dìde yín àwọn èèyàn dáadáa ni wọ́n akọni ọkàn kí ni mo pè wọ́n tó ogun gbọ́dọ̀ dìde lọ́dọ̀ ìyá àti bàbá níbi iṣẹ́ ọ̀gá ilé ìwé ọ̀gá ilé iṣẹ́ yín pàápàá ẹ̀yin obìnrin ọ̀gá ilé iṣẹ́ yín á dìde míì ń wá yín ẹ̀yin gangan ni wọ́n ń wá ta ni mo ní wọ́n ń wá má sọ pé o má rí o wọn kò kàn wọ́n o lè lo ti bímọ kò kàn wọ́n o má lo 50 or 60 kò kàn wọ́n o alágbèrè o mọ 90 o. A fornicator didn't know anything about 90. alágbèrè ẹ̀yin náà mọ̀ kò tún tó kàn wọ́n tí ẹ̀ tí ì rí àwọn ọ̀dọ́mọkùnrin tó ń rèpù madam of 70 years. Have you not seen the young boys raping tó ń fagídí mọ́ ọmọ 70 years ń ṣe. kò alágbèrè ò mọ nǹkan tó kò sún tó kan alágbèrè. They are less concerned about that. so wọ́n á wà á kọ̀rọ̀ pé kì í ṣe irú mi ni wọ́n wá wọ́n á dẹ̀ gbógun tì ọ́ You níbi may iṣẹ́. think I'm not the type wọ́n á gbógun tì ọ́ they ládùúgbò. will go against you. wọ́n gbógun tì ọ́ ládùúgbò gangan. pápá ẹ̀yin obìnrin tó ṣẹ̀yìn lọ kọ́lé ara ń tẹ̀ ń dágbé. Even in your aládùúgbò mi àdójú house ìyàkọ́ where you are living. kò owó ń wá ọ. They will go against you. kí mo ló ń ṣe. They are looking for you. ó fẹ́ gbàgbé ní lọ́wọ́ You rẹ̀. want to take away Bible from you. ogun adé ò ní mọ̀ títí wọ́n fi ń bá ọjà. You won't know. torí ohun tó gbé lọ́wọ́ ni. sorry. ìgbà míì tó yẹ kẹ́ ẹ ní ìgbéga Supposed to have promotion. ogun á dìde. oúnjẹ bá ti dùrà yìí. shout hallelujah. Okay, hallelujah. tó yẹ ká ní gbéga níbi iṣẹ́ ogun á dìde. Sometimes when you wọ́n á sọ supposed to fáìlì wọ́n á promotion, jókòó lórí fáìlì you yìí. sit upon your file. ayọ̀lá ṣe ń gbà á. You receive it with joy. torí ẹ̀ ti mọ̀ pé ìdí tán fi ń bá yín jà torí kí ni mo pè é. Because you know they are fighting you because of the world. torí ọ̀rọ̀ náà. Because of the world. iṣẹ́ àwọn apọ́tẹ́lẹ̀ orí kẹrìnlá Acts of Apostles chapter 14. ẹsẹ̀ kejìlélógún. Verse 22. ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Jésù olùgbàlà sọ Let's hear from Jesus. lójú àwọn tó sọ létí àwọn ọmọlẹ́yìn. Acts 14. Ìṣe àpòstélì orí kẹrìnlá ẹsẹ̀ ìkejì. wọ́n mú àwọn ọmọ ẹ̀yìn lé ọkàn lé establishing Paul àti Bánábà nìyẹn o. Barnabas. and Yes. strengthening the souls of the hearts of the disciples. wọ́n ń gbà wọ́n níyànjú láti dúró ní ìgbàgbọ́. urging and warning and encouraging them to stand firm in the faith. àti pé nínú ìpọ́njú púpọ̀ lé àwọ̀ òsì wọ ìjọba Ọlọ́run. and telling them that it is through many hardships and tribulations we must enter the ìyẹn ni kingdom. pé ìrìn àjò ìgbàgbọ́ tí ẹ gbà yìí It means ọ̀gọ̀rọ̀ wa ló máa kú sínú wàhálà àti ìpọ́njú àti inú níbí ni. majority will die in trouble, torí inú affliction, níbí ni and òsì mọ́ báyà tribulation. ṣe gbà yìí pé kóníkálukú fọwọ́ rọ rí kú. There's no tribulation now. We thought just àwọn àpótélì ò fọwọ́ rọ rí kú o. ease. These people, they didn't die with ease. àwọn àkọ́so ìgbàgbọ́ lẹ́yìn rí yẹn. The ẹ first dúró o fruit of faith. pé ìrìn àjò yẹn ò rọrùn o.
that the journey is not an ogun á dìde easy one. torí ẹ̀ gba There will Jésù. be trouble because you accept Christ. Tẹsalóníkà kìíní 1 Thessalonians orí ìkẹta chapter 3, ẹsẹ̀ ìkẹrin. verse 4. nítorí ní tòótọ́ nígbà tí àwa wà lọ́dọ̀ yín tí a sì ń sọ fún yín tẹ́lẹ̀ pé àwa ò rí wàhálà gẹ́gẹ́ bí ó sì ti ṣe mo ti ń tẹnu bí àyè mọ́ sì mọ̀. ẹ jẹ́ kí àwọn ọmọ Ọlọ́run máa mọ̀ pé Let tán bá the gba children of God Jésù know ogun á that dìde. when you accept Ó ní Christ, àti there bá will be yín sọ battle. tẹ́lẹ̀ pé ẹ ó ní kíni Will be wàhálà ẹ ó ní will be kíni. informed wàhálà that we have trouble. And this is the trouble now. hallelujah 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 hallelujah. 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 ẹ jẹ́ kí àwọn ọmọ Ọlọ́run máa mọ̀ yẹn dáadáa pé ìgbàgbọ́ tí a gba ìrìn àjò ìrere wa We should let them know that this faith, and our ogun máa ń this gospel, dìde pé àgbà gbọ́. there is always a tribulation because you accept Christ. wàhálà gan máa wà There will be trouble. ibi ni. Even apart from Wàhálà kan á tribulation, wà. there will be trouble. Ọlọ́run máa kó tún sẹ́gbẹ̀ẹ́ káwọn wàhálà kan dìde. God may eventually not torí worry ọ̀rọ̀ about tí it ẹ gbàgbọ́. because of the word you accept. Ọlọ́run á dẹ̀ wá dúró á máa wòran. And God will just be looking at tó máa you. mú yàn la ọjọ́ yẹn já. What will make you pass irú through that day ọkàn tó fi gba is the type of heart bó o ti you gbà. receive that Christ into. mélòó How you accept mélòó it. ìgbà tí Ọlọ́run bá fẹ́ kẹ́ ẹ blend pẹ̀lú ìjọ. How much That will more be when important. God wants you to blend with the church. torí Ọlọ́run á fẹ́ kẹ́ ẹ gbé tọwọ́ yín kalẹ̀. God will want you to surrender all. Àti gbé tọwọ́ wa kalẹ̀ yẹn káwa àtijọ́ kó yọpọ̀ To kó máa fa surrender wàhálà. and to blend with the Torí church àáfẹ́ wà normally bí a ti create wà. problem. We want to Ọlọ́run á remain dẹ̀ the way fẹ́ we gbà are. tọwọ́ yín. And God wants to take away Kó what wàhálà you are dẹ̀ thinking in. wàhálà wá dìde. And there will be trouble. Nígbà tí ìjọba ń pariwo. When the church is making tí noise. ìjọba ń gbé ìlànà kalẹ̀ tó máa gba ẹran ara àti ìfẹ́kọ́fẹ́ kúrò lọ́wọ́ wa. That is when the church is trying to lay down some procedure to take away the wrong thing God we are will deal holding. with our flesh. Ọlọ́run akọ́kọ́ gbógun ti ẹran ara. He will deal with our flesh. Agbógun ti With ẹran our ara. human nature. Ìyẹn ẹ̀dá Ádámù tó wà So nínú that wa. ètò Ọlọ́run á lè ṣẹ́ mú wa lára. Kí ìpinnu that the plan of Ìrìn God àjò is Jésù fulfilled. olùgbàlà tá a gbà kì í ṣe gbẹ̀fẹ́ kì í ṣe bí tá a ti ṣe bó ṣe wù wá. This Christian journey is not an easy journey. It's not something Ikú la like a gbà. bed of roses. We Jésù accepted Paul Christ Apostle. for death. Kọ́ríńtì kejì 2 Corinthians orí ìkẹrin. chapter 4. Kọ́ríńtì kejì 2 Corinthians chapter 4. orí ìkẹrin. Ẹ gbé láti ẹsẹ̀ ìkeje. From verse 7. ṣùgbọ́n àwa ní ìṣúra yìí nínú ohun èlò amọ̀ kí ọlá ńlá agbára náà kí ó lè ṣe ti Ọlọ́run. However, we possess this precious treasure, the divine light of the gospel, in frail human vessels of earth. Bíbélì ń sọ̀rọ̀ máa kà kí ó má ti ọ̀dọ̀ wa wá. That the grandeur and exceeding greatness of the power may be shown ibi tí mò ń lọ ẹ tí to ì be dé from God and not from ẹsẹ̀ ourselves. kẹjọ. À ń pọ́n wa lójú níhà Ibi tí mò ń lọ gbogbo. nìyẹn. We are pressed on every side. Ṣùgbọ́n ara kò ní gbogbo wá. ìhà ibi tí a yà sí ìpọ́njú lè dìde nínú ilé There could be ó lè tribulation. dìde níbi iṣẹ́. There could be trouble À ń pọ́n wa at lójú home, ní the ìhà place of work. gbogbo. Trouble all the time. Ọkàn tí a ṣe gbẹ̀kọ́ ni ò ní jẹ́ kára ni The wọ́n. way we receive the word will not allow us to bother. À ń dààmú wa ṣùgbọ́n a kò sọ ìrètí nù. Bẹ́ẹ̀ni ìdààmú máa dé torí ìrètí àjíǹde. There be Mo ń destiny. bí wa lọ́jọ́ Sunday pé kí la jókòó tì. I was asking Ìrètí us àjíǹde. on Sunday Ìrètí àjíǹde. Ìrètí the àjíǹde. hope of resurrection. Bíbélì ń sọ̀rọ̀. À ń ṣenú níbí ni sí wa ṣùgbọ́n a kò kọ̀ wá sílẹ̀. Inú ni bí ni nìyẹn. Ọlọ́run ò yọwọ́ lọ́rọ̀ wa. Wọ́n lè gbógun tì wá. Ọlọ́run ò yọwọ́. God is with us. À ń rẹ̀ wá sílẹ̀ ṣùgbọ́n a kò sì pa wá run. We are pursued, People will bring you down. Yes, and hard read it. living. Yes. We are pursued, persecuted, and hard driven, but not deserted to stand alone. We are struck down to the ground, but never struck out and destroyed. It is only God that promotes.
Ọlọ́run nìkan ló ń gbé ní gbé. People will bring you down. Àwọn They ènìyàn will lè look wá down on sílẹ̀. you Wọ́n because of the á gospel. fojú tẹ́bẹ́lú wa ìtorí Don't be discouraged. If Ká you má ṣe receive the rẹ̀wẹ̀sì. word on the right ground, ayọ̀lẹ́ fi gbà. tá a bá ti gba ilẹ̀ náà gba ọ̀rọ̀ náà sórí ilẹ̀ rere wìrì sí This temporary thing will soon go away. á jẹ́ nǹkan tí ò lọ títí ni wọ́n Ya. nígbà gbogbo àwa ń ru ikú Jésù Kristi. Always Kiri carrying ara wa. about. Always carrying about in the body the liability and exposure to the same put We are to going death. to die for Christ. We are going to die for Christ. ká ní That's lọ́kàn what tí a they are fẹ́ going. fún Jésù. That was what Paul was carrying all about. ohun tí Paul ń rù kiri nìyí. You are reading the Bible. Kí a lè fi ìyè Jésù hàn pẹ̀lú ilé ara wa. So that the resurrection life of Jesus also may be shown forth by and in our bodies. Yes. Nítorí pé nígbà gbogbo ni à ń fi àwa tí ó wà láàyè fún ikú nítorí Jésù. For we who live are constantly experiencing being handed over to death for Jesus' sake. Kí a lè fi ìyè Jésù hàn nínú ara kíkú wa pẹ̀lú. That the resurrection life of Jesus also may be evidenced through our flesh which is liable to death. Bẹ́ẹ̀ ni ikú ń ṣiṣẹ́ nínú wa ṣùgbọ́n ìyè nínú yín. Thus death is actively at work in us, but it is in order that our life may be actively at work in you. Nítorí ìpọ́njú wa tí ó fẹ́rẹ̀ tí ṣe fún ìṣẹ́jú kan. Ó ń ṣiṣẹ́ ògùn àìnípẹ̀kun tí ó pọ̀ rí kọjá fún wa. For our light momentary affliction, this slight distress of the passing hour is ever more and more abundantly preparing and producing and achieving for us an everlasting weight of glory. Ó ti tó yẹn ni pé gbogbo ohun tó ń dé bá wa nínú ìrìn àjò láyé. These Paul kà all wọ́n we are gẹ́gẹ́ bí encountering ìpọ́njú ìgbà kékeré. along the journey in this world they are temporary. Light affliction. What do I call it? Light pé affliction. wọn ò wà títí Temporary problem is with àwọn someone. ìṣòro tí ò wà títí tá a lọ The láìpẹ́. problem according to you cannot last forever. wàhálà gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ sí wa kò wà títí. Even if you die, it's not forever. bá a tiẹ̀ kú After gan-an you die sí here, láéláé You are going to rest. lẹ́yìn tá a bá kú níbí And that is the à end lọ of the sinmi. affliction. òpin wàhálà nìyí. May God help us. Ọlọ́run á ràn wá Amen. lọ́wọ́. I say may God help us. Ọlọ́run á ràn wá Amen. lọ́wọ́. So we are called to suffer for Christ. a pè wá láti jìyà fún Jésù. We are called to suffer affliction because of the word of God. láti jìyà ìnilára tìtorí ọ̀rọ̀ There's Ọlọ́run. nothing they cannot do to us in this world because of the kò gospel. sí nǹkan tí wọ́n lè ṣe sí wa tìtorí ìhìn rere. Ẹ̀mí máa bá a kọ́ wọ́n rìn. May Holy Spirit accompany us. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́. May Holy Spirit help us. The whole country seemed to have forgotten that young girl Leah ó dàbí ẹni pé gbogbo orílẹ̀-èdè ti gbàgbé ọmọbìnrin Líà that refused tó kọ̀ to deny her faith láti fẹ́ ìgbàgbọ́ when they carried those girls away. nígbà tó ń She kó was wọn the ní only pápá girl. mọ́ra. òun lẹ́yọ ẹnìkan. All the others gbogbo àwọn yòókù submitted to Islam. wọ́n jọ̀wọ́ ara wọn fún And ìsìlámù. this girl said no. ṣùgbọ́n ọmọ yìí ní rárá. And up to today she has never returned home. títí dòní wọn tí ì tú sílẹ̀. Maybe she's dead. bóyá ó tilẹ̀ ti kú. We will meet her in heaven. àpàdé lọ́hùn-ún. Ajẹ́rìí ikú Jésù ló máa jẹ́. The Orúkọ ẹ̀ máa wà witness nínú the death of àkọọ́lẹ̀. Christ. Kò fẹ́ Jésù lójú. His name will be on record that he never denied Àwọn Jesus. bàbá ẹ̀ ọmọ kékeré náà ọmọ secondary school ni o. She's just from secondary school. She's just 16 torí ọmọ ọdún mẹ́rìndínlógún now. lọ́wọ́lọ́wọ́ báyìí. Bóyá àná ni bá díẹ̀ àbí ní torí mo rí lórí Facebook. Just 16 years. Ẹ̀kọ́ tó ti kọ́ nílé. What she had learned at home that Jesus is the Lord. Jésù lolúwa. Bẹ́ẹ̀ kọ́ Jésù lolúwa. Gbélẹ̀ ó ní rárá. Submit yourself. Wọ́n dẹ̀ fún àwọn ẹgbẹ́ ẹ̀ lẹ́lójú ẹ̀. And the release his our Ó colleagues dẹ̀ ní no. even in our Ó ṣe ṣe presence. ká tẹ pa. Possibly Tí Jésù wá ní. she had been killed. Ó That ti is what ajẹ́rìí Jesus. Jésù olùgbàlà. Tán bá dẹ̀ pa ìjọ kan náà máa tú. If she's still alive, the one they release Wọ́n á her. tọ̀mẹ́ǹtì ẹ̀. They Wọ́n lè fẹ́ tormented bá her. fún o ṣùgbọ́n kò ní gbé gbàgbọ́ lẹ̀. Wọ́n lè réèpù ẹ̀ o kò ní gbé They gbàgbọ́. may rape her. They may do many things Ṣé kẹta ò lè to her. Many ṣùgbọ́n things. tó torí ti bẹ́ẹ̀ tán tó ẹgbẹ́ lẹ́yìn kò ní gbé lẹ̀. He cannot surrender his faith. Or she can. Gbogbo ìwọ̀sí tán bá fi lọ níbi tó wà yẹn. Whatever they did to Níwájú her Ọlọ́run in the presence ní of rẹ̀. God,
ó ní àkọsílẹ̀ tó mọ́. nítorí náà For this reason, ìjẹ́wọ́ wa our confession lójú ogun lọ́lọ́run ń fẹ́. in the battlefield, that is what God wants. gbogbo àwọn ìṣòro tó yí wa ká náà. All surrounded ìwọ wa la fi battle, borí. our confession will help us to Ìwọ la máa fi overcome. borí. It is our confession, through our confession, that we overcome. la fi borí. ẹ máa ràn wá lọ́wọ́. The Holy Spirit help us. so irúgbìn lórí àpáta ni. That is the seed. ìgbà wàhálà la máa mọ̀ wọ́n. Rocky wọ́n á land padà of stoning. wọ́n á padà wọ́n á gbé bíbélì sílẹ̀. Such people who are easily identified during trouble. jẹ́ kí n sáré lọ torí àwọn olè parí irúgbìn láàrin ẹ̀gún. jẹ́ ká sáré kà irúgbìn láàrin ẹ̀gún. Seed irúgbìn láàrin ẹ̀gún. in the midst of tongues. Matthew orí ìkẹtàlá ẹsẹ̀ ìkeje Matthew 13 verse 7. ẹsẹ̀ 23 bíbélì ń sọ̀rọ̀. díẹ̀ sì bọ́ sáàrin ẹ̀gún bẹ́ẹ̀ni nígbà tí ẹ̀gún sì dàgbà sókè ó fún wọn pa. kí ni lẹ́gùn ṣe 23 ṣùgbọ́n ẹni tí ó gba irúgbìn sí ilẹ̀ rere. As for what was sown 22 èyí pẹ̀lú tí ó gba irúgbìn sáàrin ẹ̀gún. As for what was sown among thorns, lé ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà. this is he who hears the word, àníyàn ayé yìí àti ìtàgé ọ̀rọ̀ sì fi fún ọ̀rọ̀ náà pa. but the cares of the word, and the pleasure and delight and glamour and deceitfulness of riches choke and suffocate the word, bẹ́ẹ̀ ló sì jẹ́ aláìléso. and it yields no fruit. kókó méjì pàtàkì ló wà níbí ìkan ìlà máa wò lálẹ́. Two very important points here, but we consider just one. cares of the world. Àníyàn ayé. The second thing is not riches but deceitfulness of what? Cares of the world. Ìtọ́jú àwọn of the ọmọ world. ayé yìí. Ohun dáradára tinú ayé yìí, àwọn mèremère. When I was talking on the Sermon on the Mount, I took time to explain what Jesus meant by anxiety. Nígbà tá à ń sọ̀rọ̀ nípa So I'm not going to be talking on ìwàásù anxiety lórí today, òkè. À ń sọ̀rọ̀ nípa àníyàn ṣùgbọ́n à lọ síbẹ̀ lónìí. but I will be emphasizing a little bit Màá kàn fẹnu kàn díẹ̀. what the world itself is that can lead to anxiety. What is in the world Àwọn that nǹkan can tó wà lead us nínú to be ayé very yìí anxious. tó lè máa jẹ́ ká ní àníyàn, ká ṣe àníyàn. And I'm using the language of Paul the Apostle. Èdè 2 Pọ́ọ̀lù Timothy apostoli ni màá sì lò. chapter 4. Orí yẹn mo fẹ́ kọ́ lélẹ̀. Timothy kejì orí kẹrin verse 10. ẹsẹ̀ ìkẹwàá rẹ̀. 2 Timothy 4. Timothy kejì Mo fẹ́ yá èdè kan lò níbẹ̀. orí kẹrin nítorí ẹsẹ̀ Dẹ́mà ti ìkẹwàá. kọ̀ mí sílẹ̀. For Demas have deserted me, nítorí ó ń fẹ́ ayé ìsinsìnyí. for love of this present world, ó sì lọ sí Tẹsalóníkà. Ó ti and tó. has gone to Thessaloniki. N tó fi kúrò lọ́dọ̀ Paul. Kí ló fi The kúrò reason lọ́dọ̀ Paul? of departure from Paul, Ew. ó ń the fẹ́ present ayé world, ìsinsìnyí. a love for the present Kókó world. yẹn ni ká kíyèsí. We should take note of that. Ẹ̀gún tó máa ń fún ìgbàgbọ́ pa. Those are the tongues Ó máa ń fún ọ̀rọ̀. Ó máa that ń ba can ayé kill the world. It can ruin one's life. ló kó bá Dẹ́mà níbẹ̀. That was what implicated Deman here. Ẹ jẹ́ ká ara wa létí èdè Jésù. Let's remind ourselves the Orí language of ìkẹfà Jesus. Matthew Matthew chapter 6, verse 31 and 32. ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n sí kejìlélọ́gbọ̀n. nítorí náà má sì ṣe àníyàn wípé kí ni a ó jẹ tàbí Bẹ́ẹ̀ni. kí ni a ó mu tàbí aṣọ wo la ó fi wọ̀ wá nítorí gbogbo nǹkan wọ̀nyí ni àwọn kèfèrí ń wá kiri nítorí bàbá yín tí ń bẹ lé ọ̀run mọ̀ pé ẹ̀yin kò lè ṣe aláìní gbogbo nǹkan wọ̀nyí. Mi ò ní máa tún sọ bí mo ṣe sọ ẹ lè béèrè fáwọn ẹ̀dà ẹ̀kọ́ yẹn. Ẹ Ah, rí i pé àá jẹ, àá mọ, what to eat, àá what to wọṣọ. drink, what to wear. Ọlọ́run létò jẹjẹ fún gbogbo ọmọ Ọlọ́run pátá. God has plan Yeah, for all a his good plan. children, a good plan for all his children. Under that lecture, I reminded you when Israel went into captivity, they Àrùn came wa one of létí. the kings in the house of David Bí àwọn ọmọ Israẹli ṣe lọ sí ilẹ̀ ìgbèkùn. in Babylon. His daily food was provided. A gbé ọba kan lékè yìí.
ní Bábílónì lójoojúmọ́ ló ń jẹun lórí tábìlì ọba. So God will feed you. Ọlọ́run á bọ́ ọ. God is caring for you. Ó ń tọ́jú rẹ. Don't forget. Ká má gbàgbé. And to me, come. Ẹ wá He sọ́dọ̀ mi. invited you to come. Ó pè wá pé ká wá ni. And when he called Abraham, Ìgbà tó pe Ábúráhámù, he made provisions for the journey. ó ṣètò fún ìrìn àjò rẹ̀. And that journey that will take Israel to Egypt and bring Israel out of Egypt, God has already planned it in the call of Abraham. Ìrìn àjò tó kó àwọn ọmọ Ísírẹ́lì lọ sí Íjíbítì àti bọ́n ṣe padà wá, Ọlọ́run ti ṣètò gbogbo rẹ̀ sínú ìpè Ábúráhámù. So when the time came for Abraham, for Israelites to come out of Egypt, they did nothing. God stepped in and delivered. Nígbà tó tó àkókò fún wọn láti jáde láti ilẹ̀ Íjíbítì wá, wọn ò ṣe ohunkóhun, Ọlọ́run ti ṣètò gbogbo rẹ̀. They were only asked to believe in the blood that was put at the doorpost of their house. Kìkì kọ́kọ́ gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ tí Apply the blood. wọ́n fi sí kọ́fì And ẹ̀jẹ̀. throughout the journey, God was calling their attention to look unto Him. To look unto Him. Nínú gbogbo ìrìn àjò wọn yìí, Ọlọ́run ṣáà ń pè wọ́n pé kán máa wo òun, kán máa And wo you ẹ̀jẹ̀ remember náà. that He made provisions for their daily journey. À á sì rántí pé Wilderness. ó pèsè fún gbogbo oúnjẹ òòjọ́ wọn nínú aginjù yìí, ó ń pèsè fún wọn All lójoojúmọ́. you need is to obey the call and come to Christ. Gbogbo ohun tó nílò ni kó o gbọ́ ìpè náà kó o sì wá sọ́dọ̀ Jésù. Whatever you will need in the journey, the Lord will provide. Gbogbo ohun tó nílò nínú ìrìn àjò yìí, Ọlọ́run á pèsè rẹ̀. He cares. Ó ń ṣe ìtọ́jú. There is nothing in the world. Kò sí nǹkan kan nínú ayé Let's yìí. look at the Bible. Ìjà wo ní ìwé mímọ́? Tó wà nínú ayé mu ní ká wò. We are only trying to Tí ó lè consider what mú yàn kọsẹ̀. those things Tó lè in the world that mú will wa make pa you to nínú stumble. ayé. Mo fẹ́ tẹnumọ́ díẹ̀ nú ẹ̀. I just want to emphasize Mọ̀dọ̀mọ́dọ̀ ayé, good endowment, riches and the pleasure of the world. The pleasure of the world. àwọn mèremère Ìkíní ọ̀run Jòhánù adùn. orí ìkejì ẹsẹ̀ 1 John kẹẹ̀ẹ́dógún. chapter 2 verse Ẹ má ṣe 16. fẹ́ràn ayé tàbí ohun tí Love not the world, nor things that are in the world. èrú inú ayé tí fẹ́ẹ̀ bá ti wọnú ọkàn wọ́n máa mú akọsẹ̀. The material Ẹrù tó things, wà nínú ayé. material things in the world, once the love enter into our heart, it can make us to Tí a ti stumble. kó lọ síbi kí. And we will leave all these things, we can't go anywhere with them. Ẹrù kẹrù tó wà nínú ayé. Any material thing Gbogbo ẹrù in the kẹrù tó wà nínú world, ayé. whatever Ìgbéraga material ayé thing, àtìkù ayé. the pride of the world and the post. O tí ní bó ṣe yè náà fi ẹ o tí kù tọ́tà àti máa dùn. If you are given a chieftaincy title, you will still be alive when other people will be struggling to take the Mo post. ní stress mo lọ mo ṣe nínú pépà kí á mo wà interested mo lọ kà á. Ọba ọlọ́wọ́ kú. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kéde. Kẹ́nikẹ́ni má ti show interest kó n fẹ́ jọba. Wọ́n dẹ̀ ti ń show interest kó tó kú gan-an ti ń show interest. The king of our land died Wọ́n ti show recently, interest. and they were saying wọ́n á parí right. nobody Wọ́n á tún parí right ọjọ́ mẹ́sàn-án should kan. Kẹ́nìkan tó declare máa show intention. interest. Even Already- before the already king interested. died, Already some people wọ́n have ti been ń lobby declaring àwọn their afọbajẹ. intention from those. Àwọn tó ń lọ́bì ẹ̀yẹn gan-an. Those who are Kọ́ tó lobbying, jẹ́ ẹlòmíì ti tó ń jẹ wọ́n lẹ́sẹ̀. even before they could get to the get Wọ́n chance, rántí some nǹkan people kò are ní fọ́ púpọ̀. trying to struggle with them as well. I could remember Nígbà one tí olóyè yẹn ń ṣàìsàn. when that she was Kò sick. ẹni tó fẹ́ jẹ oyè. The person that want Ó to, ti ń dé fìlà Take oyè ó shot. ti ń wọṣọ oyè inú ilé ó ti ń múra. he has been using the garment of that throne, Ẹni tó dẹ̀ wà lórí bẹ́ẹ̀dì ó gbọ́. and the person that was sick heard about Ó it. wá fi bú. He now calls that man. Òun náà jẹ́ o. Though Bó he ṣe ń lò eventually òun, became, àìsàn ló fi lò gbà nínú oyè òun títí ó fi kú. he died of sickness as well. Ẹlòmíà kó o tó lọ àti fẹ́ jẹ́. Before you leave the Gbogbo ohun post, tó ń some lérí people are máa after yé. you. Asán lérí asán àti All gbogbo what you are ẹ̀. pursuing, vanity Tó upon mú vanity. yàn kọsẹ̀ nìyẹn. Those are things that Mo can fẹ́ make us kán mọ̀ stumble. gorí òrùlé. You want people to know you. Àtúntò ó jẹ. Àtúntò ó Go to the pinnacle, and what we will eat as well, àtúntò ó lò. what we want to use. Ojoojúmọ́ ni mò ń tẹ̀yìn màá dẹ̀ máa tẹ̀. Wò. I'll be rendering the into Gbogbo aṣọ useless títẹ̀ wà lé. things. Ẹ̀yin ló wúlò fún o. All these garments you put on is only useful for you. Tani mo ló wúlò fún? It's only for you. Lò tó o bá ti ló kò sẹ́ni tó máa. Use it. You don't use it, nobody will use it. Àwọn pásọ̀ mi ti tẹnumọ́ dáadáa. Ẹrù kí ni wọ́n pè? Some of our pastors emphasize on Mo ní kí it. ni wọ́n pè?
maybe load for lunatics or somehow. bí a ṣe jókòó yìí As wọn you are alájọ tó wà sitting, nílé ní 5 years tí ò tí ì jáde. we have some aged people here. You have some clothes. ìṣòro aged Even some of us, both young and 5 old, years tí ò tí ẹ̀ ìlò. that you've sown maybe for 5 years, you don't use it. You want to give it to people. fagbọn kò nílò gbé tọrẹ fún You know you don't use it, give it to other people. kó má kàn di ìwúwo rẹ̀ jọ sílé. n bá ti ń sọ ọ̀kadà báyìí sínú pọtimọ́tò tán fi ń gbé èèyàn yìí n bá ti gbé ọ sínú pọtimọ́tò tán sọ ọ̀kadà ọ̀tán. Once you surrender, everything is. tí o mọ nǹkan tó bá. Oh, do you know what they use the house for? àwọn ilé tó dáa jù látijọ́ náà The fi ń ṣe best- báńkì yẹn lónìí. The best house in this town are what they are wọ́n ti kú transforming to síbẹ̀ bank. wọ́n ti kú síbẹ̀ tó pọ̀ rẹpẹtẹ. There are so many corpses there. àwọn àrùn tó ta òṣù tó kàn wọ́n pẹ̀lú òkú tó wà The nílẹ̀. generation that are selling those houses, they are less concerned about those who have been buried there. They don't even know them. pàápàá ìran tá àti ẹ̀dẹ́ tí jẹ́ pé ọmọ àbúrò àtọmọ ẹ̀gbọ́n òun mọ́ra gan mọ́ yìí. Most Tẹ́ ẹ̀ bá especially this táwọn ẹ̀ bá generation, wà lẹ́kọ̀ọ́ tó wà ń léṣà. In àwọn ọmọ ilé cousin, má mọ́ra. ṣé mo kúrọ̀? nephew, they don't know themselves. ee o. lọ́mọ ẹ̀gbọ́n ọmọ ìyá kan ẹ̀gbọ́n àtàbúrò. The same mother. torí ẹ̀jẹ̀jọ wà ń léṣà ẹ̀jẹ̀ mọ́ra. If you are in the same town, you may know yourself. But if far away distance, they may not know themselves. so gbogbo mùdùnmúdùn. All this pleasure, kíní kan ni mo fẹ́ kẹ́ fi gbélé ẹ̀. mo You tẹnu mọ́. Ẹ fi live your fọ́kàn life sí with Paul one thing. lólu. Ọlọ́run tó ń fúnni lóhun gbogbo láti ṣe kẹ́ni. God that give us all things kí lọ́lọ́run máa ń to ṣe. you, gave us all things bẹ́ẹ̀ ẹ to lò you. Ọlọ́run á fún ọ. What we use, God will give you. jẹ́ kí yẹn wọnú ọkàn rẹ̀. Take that. so kò má kúkú tí ẹ máa lò lórí ilẹ̀ ayé. ó máa mú yàn kọsẹ̀ o. It can make us to stumble. ẹrù tó wà nínú ayé mi ò lè máa tu lọ. bẹ́ẹ̀ ilé tó ga tó máa mú yàn kọsẹ̀. Fashion of this world according to 1 Corinthians chapter 7 verse 31. Àwọn dáradára ayé yìí. ẹ̀rọ ẹ ṣe dáradára. Àṣà ẹ kárí. àwọn àṣà ayé. o ò lè bá àṣà. You can Kí mo lóò lè overtake ṣe? fashion. kí mo ló lè ṣe. You can overtake them. pàápàá lónìí tó yẹ pé inú afẹ́fẹ́ náà ti máa mú style aṣọ tí a Most máa lò lórí rẹ̀. especially today, Ẹ ò all lè these ṣe ẹ̀rí gbogbo fashion táwọn are designed jọ from the tó ń yí atmosphere. lára àṣà ni ó mú èèyàn kọsẹ̀ àṣà. Fashion, it can make one stumble. ẹ̀yin díẹ̀ nú ẹ̀yin àgbààgbà. Some of our aged ones, ẹ̀yin obìnrin ẹ̀yin mélòó ló mọ̀ gbà tán ń kun oṣù. ẹ gbọ́ ni ṣùgbọ́n ẹ mọ̀. you heard about it, but you don't know it. oṣù náà fi ń ṣe fáàrí ìgbà yẹn. That is what they mélòó ló use bá then. kìrò. Shout hallelujah. Tí àwọn ìyá wa bá múra tán báyìí dé túró wọn ò tí ì ṣe kéne. Those days, So our jẹ́ mọ̀. aged women, they normally use Kò those sí things. oge tí ẹ fẹ́ ṣe tí wọn ò ti ṣe rí. There is no fashion that is new. Kò sí oge tí ẹ̀jẹ̀ fẹ́ ṣe lónìí tẹ́wọ̀n ṣe. No new fashion. Eléyìí tí ẹ̀jẹ̀ ń ṣe lónìí. Gbogbo bátànì tán ń yà sára. All these Abẹ́lé tattoo, gbàgbé. the tattoo. Pápá àwọn tó bá kópa wọ́n á sín àyà. Tẹ́ bá rí kù wọ́n mọ́ mi báyìí. If you see some women, Títí tẹ̀yìn mọ̀mọ́ mi ní. Gbogbo ẹ̀yìn even at the bar, tattoo, gbogbo ẹ̀yìn mọ̀mọ́ mi báyìí àti ìtìkù ẹ̀ lórí ìfáàrí. just for fashion's sake. Kí ni mo pè é? So gbogbo hairstyle òun ni Bíbélì ti sọ pé Different types Bíbélì of ṣe tẹ́ ọmọ hairstyle. ìdí That is ayé why Kìrìsìtẹ́nì Bible gbọ́dọ̀ is sí emphasizing. hairstyle Pétérù ké
Paul ké. The lifestyle of believers must be simple. It's not a matter of hairstyle. Moderate. Ká ṣe Òkúta tó níwọ̀n. wà lórí ẹlòmíì Ẹ ṣe ohun ẹrù gbogbo tẹ ẹlòmíì níwọ̀n ẹrù lè rí níwọ̀n. báyìí lára yín níbi ẹrù tó wà lórí orí yín. Táwọn bá ní kẹ́ ẹ sí gèlè ẹrù tẹ ẹrù. Different hairstyle. Ẹ má bínú o, ẹrù báyìí tó dàbí ìjà kẹsàn án máa fọmọ báyìí. Lóríṣiríṣi tẹ́ máa dìmọ́ tẹ́ máa lọ máa lọ́kẹ́ sórí báyìí lẹ́sìn dírún. Tó bá yan fi ilẹ̀ fà. Ìjọ́ òní òní. Sọjọ́ tí òní fún mi. Ìjọ́ òní òní pa. When will you not be Bí ò bá ìgbà bad? fílẹ̀, kó bá funfun fílẹ̀ kó máa fún lọ He grey, leave it. ògo nìyẹn fún àgbà. It's a glory of old, the glory of Ọlọ́run ló aged dà bẹ́ẹ̀ people. kírun wa máa fún. For us to have grey Báyìí hair, mo ló dà bẹ́ẹ̀ Ọlọ́run God made it that way. ló dà bẹ́ẹ̀. Fílẹ̀ mo Leave kú it. lọ́dà. Don't use Fílẹ̀ any fọlọ́n coloring. ṣe dá. Leave it Kó bá the jẹ́ way pé God ṣe ló made lo it. oògùn tí irú ẹ̀ ti bẹ̀rẹ̀ sí fi fún láti torí ẹlòmíì àti wẹ́ṣẹ́wẹ́ṣẹ́ by 20 years oṣù irú ẹ̀ ti ń gbogbo. Some people, maybe through charm from youth, their hair will be grey. Ẹ ò lè bá yé. You can't overtake this world. Tó mọ́dọ̀ ọkọ̀ sẹ̀rí ni. Those are things that make you to stumble. The Holy Spirit was emphasizing on this. Ṣé mo pé mò ń kégbe lọ kó bá fẹ́ ra pomade lọ sí original pomade má oríṣiríṣi túbù tán rà yẹn before you know it wà máa dá funfun o. That is all these two that we toning Èmi tiẹ̀ máa ń sọ of things. ó dàbí orin Adéolú Akínsànyà ó dàbí orin Adéolú Akínsànyà àti ẹ̀gbọ́n tó obìnrin ra pomade èwo ni ọkùnrin kí ni pé lọkùnrin fi para ṣe kí lọkùnrin fi para ṣe àti ẹ̀gbọ́n tó kí lọkùnrin fi para ṣe ọtọkùnrin ń para ni ẹlòmíràn máa wò mí pé wo ni pásítọ̀ tó ń sọ mi ò nílò para I don't. bọ̀dá mi ló gbà lọ́wọ́ mi ní 1968 It was one of my brother mo lọ sí lọ́dọ̀ bọ̀dá mi ò ló mú took mi it sílẹ̀ from me. ìyá ìlà lọ sí ilé yẹn. He went to bury his Only mother Peter. recently. He said, Peter, ó ní tí ẹ fẹ́ bàjẹ́ ó lóbìnrin ní ọdún. are you a lady? ó lóun tún sábò ó tún dipò méjì sínú You èmi are láì coming to sọ́bìnrin. me. You come with your, or you came with kò méjì sígbó. your cream. iṣẹ́ ara mi ò dán báyìí. ó dán àti ẹ̀gbọ́tọ̀bìnrin. gbọ́tọ̀bìnrin. á dáa fún wa o. It will be well with us. wàá kàn kọ́ sí wàá dá mànàmáná. lẹ́yìn tẹ́ ẹ fáìn. Your color will be raw Initially. initially. But if you leave it that way, black lára yín lẹ́yìn ọmọ mi nínú ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé black yín gan mi ò kàn ní dárúkọ ni tó jẹ́ pé black yín gan tẹ́nìkan bá bàjẹ́ ọlọ́run ló mọ ní tó lè bu barú ẹni yẹn jà. those who are dark in complexion, if ọlọ́run tó you ṣe tamper black with yẹn such tó ṣe tó dúró tó ń dán dark skin, tọ́lọ́run bá tún ṣe tó bá mára fògo fọ́lọ́run. if you are light in má ṣàkóso complexion, rẹ̀ ó mára díẹ̀ ni don't tó bá tún kópa yòó fílẹ̀ too anxious. kókó nídìí àjò. you don't need to be too anxious about that. nídìí àjò. ntọ́ mú ní kọsẹ̀ nìyẹn. Those are things that ẹlòmíín kọsẹ̀ torí ìṣòkòtò. we stumble, some because of crosses, àṣà ayé that is àṣà kí ni mo pè é. fashions of this world, Jésù ló sọ bẹ́ẹ̀ o. according to Jesus. ohun tó mú ní kọsẹ̀ la ní ká wo ohun tó wà nínú ayé díẹ̀. That is things in this world that can make Ẹ má us to stumble. gbàgbé. Don't forget. ẹ má gbàgbé We shouldn't forget. èṣù ló wà lẹ́yìn ayé. Satan is at the back. àwọn kìnnì kan of wà all ní ayé these tí a things. fojú rí gan. There are some ọgbọ́n ayé kan lè invisible fún ní kọsẹ̀. things. ọgbọ́n ayé Even the wisdom of ayé this lè fún ní world, kọsẹ̀. the knowledge of this world can make you stumble. lórúkọ Jésù ẹ ò ní kọsẹ̀. May we not stumble in Jesus' name. ọ̀tá Ọlọ́run ní ayé. This world is enemy of God. ọ̀tá Ọlọ́run ní ayé. This world is enemy of God. ayé wà lọ́wọ́ agbára ta ni. This world ayé ò ní in the kéde hand lórúkọ of that Jésù. evil. Bàbá Jacob ló sọ ó lẹ́nikẹ́ni tó bá fẹ́ràn ayé James said it. James 4:4 mo fẹ́ lo èdè kan níbẹ̀. Jacob orí kẹrin ẹsẹ̀ ìkẹrin. ní tó parí ẹ̀kọ́ ni James. Jacob orí kẹrin ẹsẹ̀ ìkẹrin. ẹdínlẹ́ ká ewu àwọn ẹsẹ̀ tí mo kọjọ síbẹ̀ yẹn ká ewu mi a ò lè ka gbogbo ẹsẹ̀ sẹ́ni Bible study.
James 4:4. ẹ̀yin panṣágà ọkùnrin Bẹ́ẹ̀ni, àti panṣágà obìnrin bẹ́ẹ̀ni, ẹ kò mọ̀ pé ìbárí ayé ìṣọ̀tá Ọlọ́run ni. bẹ́ẹ̀ni. Nítorí náà ẹnikẹ́ni tí ó bá fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé di ọ̀tá Ọlọ́run. Kí náà ló máa dà? Ọ̀tá Ọlọ́run. Anyone that want to be a friend Fún àtọ́lọ́wò of dọ́dọ́ this ni. world, they are enemy of God. That is, they are not Torí working èyí, with God. Jésù ló sọ bẹ́ẹ̀. Jesus said it. Nísìsiyìí ni ìdájọ́ ayé yìí. Now is Nísìsiyìí the la lé judgment of ọmọ this adájọ́ ayé world. ìṣèkéne jáde. And now the prince of this world is cast out. Ó ní òmò pé gbogbo Satan was so tó wà bold, láyé, standing before ọwọ́ mi la kò lé. that everything in this world has been handed Jésù ló over to já me. yẹn gbà. Jesus took that from him. That is, in resurrection Ọwọ́ day. mi la kò lé. They be Ẹni tó handed bá over wù to mí ni me. màá fi I fún. give it to anyone I will. Ẹni tó bá wù mí ni màá fún. I give it to anyone who I wish to. Ayé ò ní mú yín kọsẹ̀. May the world not take us Láyé to stumble. We will not stumble. So òun ló fi jẹ́ pé nínú ìkéde wa Jésù là máa gbé sókè ṣe ló tẹ́ ayé. Ẹ jẹ́ ká rí Jésù tá a kàn má gbé lébi. That is, Kí in ni our ayé wó ní testimony, mọ́lẹ̀? Ayé ò ní wó ní we should make mọ́lẹ̀. people to see Christ. The world will Tàbá lọ́sẹ̀ tó will bá pull you down, but may the world not pull you down in Jesus' name. There are two things. Ìkíní nínú bẹ̀ ní Number one, àníyàn ayé. anxiety. Ìkejì, Two, ìtànjẹ ọ̀rọ̀. that Ìyẹn is the lọ́jọ́ mẹ́ta. deceit. Ìtànjẹ ọ̀rọ̀. Kì í sọ̀rọ̀ o. Not riches. Ìtànjẹ ọ̀rọ̀. Deceit of riches. Lórúkọ Jésù ẹ̀ ní kọsùn. May we not stumble in Jesus' Sọ name. àbọ́lọ̀ ń sọ̀rọ̀ kọ́lọ̀ ń kórùn wá lọ́wọ́. We will just talk to God that God Kí a should lè help máa us. farabalẹ̀ gbọ́. Kí a gba ọ̀rọ̀ náà sínú ọkàn tó For lè us to kóró. patiently Kí listen ọ̀rọ̀ náà kó and lè to mú èso accept jáde the nínú word, ayé wa. that the word may produce a good fruit in our lives. Ẹ jẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀.